our Father God this evening. Ní orúkọ Jésù, mo pẹ́ kó gba ẹ̀yìn wa. Receive our thanks and praises in Jesus' name. Ìrànlọ́wọ́ la tún rí gbà láti lè wá síwájú yín gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. We've received help for coming to your presence as learners. Ẹnìkan wà tí ẹ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni. There is someone you set up as a teacher. Òun náà ni olùbánidárò. He is our counselor. Òun ni olùbánikẹ́dùn. Òun náà ló máa rán wa létí tó bá ní nǹkan tí a gbàgbé. He will be the one to remind us of everything that we might have forgotten. Orúkọ rẹ̀ ni Ọlọ́run ẹ̀mí mímọ́. His name is God of the Holy Spirit. Lálẹ́ yìí a tẹríba níwájú rẹ̀. Tonight we are bowed down before you. Ìwọ Ọlọ́run bàbá ń gbénú wa. Ọlọ́run ọmọ ń gbénú wa. God the Father is living in us as well as God the Son. Ọlọ́run ẹ̀mí mímọ́ sì ń gbénú wa. And God the Holy Spirit is abiding in us. Ọlọ́run ẹ̀mí mímọ́ tí a sì fi ṣe alábòójútó ìjọ. The God of Holy Spirit, the overseer of the church. Lẹ́yìn ìgbà tí Jésù parí ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ tó lọ jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lókè. After Jesus completed the work of sin, redemption of sin, and went to sit at the right hand of God. Tọ́ wa tí a fi ní ṣìnà. You are the one to teach us so that we not err. Lálẹ́ yìí jẹ́ kó yé wa. Let's comprehend. Lálẹ́ yìí ṣì wà níyè. Open our understanding tonight. Wọ́n ló ń gbọ́kàn ńlá. You are the one that saves souls. Gbogbo àwọn tó bá ti péjọ tì wá lálẹ́ tí ò rí gbàlà, Olúwa ṣí wọn níyè kan rí ìgbàlà. Those that will gather with us tonight that have not been saved, Father save them. Wọ́n ló ń fẹsẹ̀ ènìyàn múlẹ̀, Olúwa fẹsẹ̀ wa múlẹ̀. You are the one that usually establish someone. Let us keep believing in your word tonight. Olóòótọ́, òtítọ́ ló máa ń jẹ́rìí tì. You testify to truth. Òtítọ́ ló máa ń gbé jáde. You usually bring out truth or righteousness. Jẹ́ kó òtítọ́ rẹ kó borí irọ́ lálẹ́ yìí. Let your righteousness overcome deceit tonight. Gbogbo ohun tó bá ń jẹ́ àrékérekè lọ́kàn wa, òtítọ́ rẹ fà jáde. Whatever is the devices tonight, let it come to limelight through your Níwọ̀n ìgbà truth. tí wọ́n Jésù ti kan àrékérekè ọmọ èèyàn mọ́gi àgbélébùú. So far you, Jesus, have crucified the deceitfulness of man on the cross, and you said it is finished. Ohun rere ló máa gbé jáde nínú ayé wa lálẹ́ yìí. Definitely we know that you are going to bring out good things out of our lives tonight. Gbé wọn tún jáde ká yìn ọ́ lógo. Bring new things out Ní orúkọ tonight. Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, pray. Ẹnu lé ní ìjẹ́jọ́, mo ló máa ní apá méjì tó máa fẹ́rìn, apá kan la ṣe ní ìjẹ́jọ́. We just completed the first part of the parable of the living. That's Mo aṣàlàyé fún wa lábẹ́ ẹ̀kọ́ yìí. we expatiated it under this teaching. Bó tilẹ̀ jẹ́ wípé Even though a lo ìwúkàrà nínú àwọn ẹ̀kọ́ Jésù gẹ́gẹ́ bí àmì ìbàjẹ́. we call this living in the teaching of Jesus as something that is corruptible or that signifies rottenness. Torí ibi tí a bá ti inú ìyẹ̀fun tí a bá ti po ìwúkàrà mọ́, ó máa ń jẹ́ kó tóbi kó wú. Wherever yeast is added to the flour, it will make it to become bigger. Kì í ṣe ète àwọn tó fi ìwúkàrà sínú ìyẹ̀fun ni pé kó bàjẹ́, ète wọn ni pé kó jẹ́ kó pọ̀ sí, kó tóbi sí. It is not the aim of the baker that yeast should corrupt the flour, but their main aim is to make it plenty. So ẹ̀dá rẹ̀ gan kì í ṣe ẹ̀dá ìdíbàjẹ́. Nature is not that of corruption. Ẹ̀dá ìwúkàrà ni pé kó mú nǹkan tóbi sí, kó mú nǹkan pọ̀ sí. The nature is to make something expand or to make it Ṣùgbọ́n tó bigger. bá wá ń pẹ́, But when it tarries or ìbàjẹ́ máa ń tinú rẹ̀ jáde. later, rottenness or corruption Thank you will very come much. out of it. Ìyẹn la ń gbìyànjú láti sọ pé kì í ṣe ète ọkàn Jésù olùgbàlà pé kó lo ìwúkàrà nínú ètò ìjọba Ọlọ́run gẹ́gẹ́ bí nǹkan ìbàjẹ́ fún ìjọ. There
therefore, it is not the main aim of Jesus to make use of living as something that signifies rottenness in the church. tí a bá ń fọkàn bá ẹ̀kọ́ yẹn ẹ̀kọ́ ìjọba ọ̀run ń bọ̀. If you put up with us by putting your mind into the teaching, ìpele ló ń gbé wọn léra. you will know that it's taking them bit by bit, step by iṣẹ́ step, ìgbàlá ṣe máa lọ nínú ayé. as the títí work ìgbà of tí salvation will be going on in the world. ohun Ọlọ́run yóò sọ̀kalẹ̀ láti wá ya èpò kúrò láàrin àlìkámà títí Until- dègbà ìkórè. Until he, God, comes down to separate the wheat from the tares. ó dẹ̀ jẹ́ kó yé wa dáadáa pé ibi ò lè borí rere. And he made us understood that evil can never overcome òkùnkùn ò good, sì lè borí ìmọ́lẹ̀. and darkness cannot comprehend light. a tẹ̀síwájú lálẹ́ yìí. And we can continue tonight. Yorùbá ló máa kà ó. According to Brondus John A small bit, yes, Gẹ́gẹ́ bí arákùnrin Brothers John A. a small bit of leaven, completely hidden from the view in the great mass of dough. Ìwúkàrà kíún tí ó farasin tán pátápátá sínú ìyẹ̀fun púpọ̀. Would finally leaven the whole. Máa pàápàá mú gbogbo ìyẹ̀fun wú. And so, Christianity with a small and obscure beginning will pervade the whole race of mankind. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ìgbàgbọ́ nínú Kristi tí ó bẹ̀rẹ̀ kékeré máa ń borí gbogbo ẹ̀yà ọmọ ènìyàn. The leaven is used here in a good sense, unlike other places where is a symbol of evil. A lo ìwúkàrà ẹ̀yà yìí gẹ́gẹ́ bí ohun tí ó dára yàtọ̀ sí àwọn ibòmíràn tí a ti lò ó gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ àmì tàbí àpẹẹrẹ ibi. Let us ask this. Let us ask this. Ẹ jẹ́ kí a bi ara wa léèrè. Can there be only one possible figurative use of an object? Ṣé ọ̀nà kan ṣoṣo ni a lè gbà ṣe àmúlò ohun kan? The lion represents Satan A lo kìnìún fún èṣù. and also the Savior and other examples like that in the Bible. A tún lò ó fún olùgbàlà àti àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú Bíbélì. As stated earlier, Gẹ́gẹ́ bí a ṣe sọ the ṣáájú, parable of the leaven is assimilation, diffusion of Christianity through the vast mass of humanity. gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, òwe ìwúkàrà túmọ̀ sí ọ̀nà tí ìgbàgbọ́ kékeré fi máa wọnú ayé tí ó tóbi yìí ní ọ̀nà tí ó lágbára. In an intensive way. This is in line with the objective of Christ in the world as illustrated with other parables of the kingdom. Eléyìí sì wà ní ìbámu pẹ̀lú èròǹgbà Kristi nínú ayé gẹ́gẹ́ bí a ṣe ṣe àlàyé rẹ̀ nínú àwọn òwe ìjọba yòókù. Let me change because of my interpreter. Matthew orí kẹtàlá Matthew chapter 13, ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. verse 33. Ìjọba Ọlọ́run The kingdom of heaven ó dàbí ìwúkàrà. is like unto Ẹ an bá ká leaven. jáde o. òwe mìíràn ló pa fún wọn pé ìjọba ọ̀run dàbí ìwúkàrà He told them another parable. The kingdom of heaven is like living sourdough, tí obìnrin kan mú tí ó sì sìn sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta which a woman took and covered over in 3 measures of meal of flour, tí gbogbo rẹ̀ fi di wíwú. till all of it was leavened. Underline the language before I go on.
ẹ fagi sí The emphasis ọ̀rọ̀ of náà. Christ here is not that leaven will cause the flour to be corrupted, but the fact that the flour will become bigger. ohun tí à ń sọ níbí yìí ni wípé fífi pípo ìwúkàrà mọ́ ìyẹ̀fun kì í ṣe pé kó kúkú bà gbogbo ìyẹ̀fun yẹn jẹ́ ṣùgbọ́n pé èròǹgbà ẹni tó fi sí ni pé kó mú kó jẹ́ kí ni kó pọ̀ sí i. I repeat, it is only when it is now taking time inside the flour, inside the product of the flour, that it will continue to bring corruption into the flour. ṣùgbọ́n tí ìkíní tá a pò mọ́ ìyẹ̀fun yìí tí ó bá wá ń pẹ́ nínú nǹkan tí a pò mọ́ yìí á wá bẹ̀rẹ̀ sí ní bà gbogbo rẹ̀ In modern technology now, it could be prevented by an oven, constant warming, that the issue of corruption will not be there, even in modern ṣùgbọ́n technology. ní ayé àkókò yìí tí à ń lo oríṣiríṣi ẹ̀rọ ohun ìjìnlẹ̀ gbogbo tí a bá wá gbé kaná nǹkan tá à ń pè sínú nǹkan tá à ń pè ní oven lédè òyìnbó yìí á jẹ́ kí gbogbo nǹkan tó jẹ́ bí ìbàjẹ́ ibẹ̀ kó kúrò. Let me now go to our points. I Okay. won't be repeating that of last week. Please, teachers, lecturers, or pastors, take time to listen over and over again to the explanation I gave last week on this lecture. ẹ jọ̀wọ́ ẹ̀yin olùkọ́ ẹ jẹ́ kí a tún àwọn ẹ̀dá rẹ̀ gbọ́ ẹ̀kọ́ tí a ṣe ní ìjẹ́jọ́ ká tún gbọ́ dáradára When ká I tún went gbọ́. going through the church history, going through the history of the church, nígbà tí mo ṣe àyẹ̀wò ìtàn there ìjọ are so many things in the history of the church you can. It's important for every believer. ó ṣe pàtàkì fún It's gbogbo onígbàgbọ́ important for every teacher of the Bible fún gbogbo àwọn olùkọ́ni bíbélì to read a comprehensive history of the church. kí wọ́n ka ìtàn ìjọ kán kà dáradára lákàyè. If you don't get a full comprehensive history, to have a glimpse of a sketch history of the church. bí a ò tilẹ̀ mọ gbogbo rẹ̀ tán a gbọ́dọ̀ mọ àwọn nǹkan níbẹ̀ tẹ́lẹ̀ tí a ó mú dání. But for Bible teachers and expositors, ṣùgbọ́n fún gbogbo àwọn olùkọ́ni bíbélì let me recommend History of the Christian Church by Philip Schaff, SCHAFF. ẹ jẹ́ kí n sọ nípa ìwé kan fún yín tó sọ nípa ìtàn Highly chọ́ọ̀chì comprehensive. onígbàgbọ́. It's highly comprehensive. ó kún púpọ̀ From the days of Christ láti gba ayé Jésù until the present generation of believers. It's highly títí comprehensive. di ìgbà ìran àwọn onígbàgbọ́ ó kún púpọ̀ ìwé náà All the kún history of the apostles, gbogbo everything. ìtàn àwọn àpọ́stélì gbogbo After rẹ̀ the pátá apostolic age, the dark lẹ́yìn ages, tiwọn the àti ìgbà incursion of òkùnkùn. Mohammedanism, so many things. The insertion of Catholicism, ìgbà monastery, ìjọ is kátólíìkì highly comprehensive. ìjọ pàdì ó kún púpọ̀ ìwé náà kún gan ni. I repeat, History of the Christian Church by Philip Schaff. ìtàn ìjọ onígbàgbọ́ tí a kọ nípasẹ̀ Philip Christian Schaff. Sermon. Christian Nymphili and Aquina Plateau. That's the Latin. It has so many volumes. ó ní oríṣiríṣi ìpele. Hallelujah. hallelujah. One of the errors of the monks of monasticism àṣìṣe àwọn kan tá à ń pè ní monks of the ní errors. kátólíìkì
by the time when you read the history of the church, you see that it started and later entered the Catholic Church. It started in Asia, according to history. Ó bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Asia. Ó sì wá wọnú ìjọ Páàdì. Area where Paul did his ministry. Níbi tí They have so many Paul good ti things. ṣe iṣẹ́ What am I ìránṣẹ́ bringing rẹ̀. out? They misinterpreted Ṣùgbọ́n wọ́n ṣì the túmọ̀ parable of the mustard seed and that òwe of the leaven. òwe mustadi. Then some Yorùbá ó dàbẹ̀ ni pé o ti fẹ́ máa kọsẹ̀. Ojú tí wọ́n fi wo òwe mustadi àti òwe ìwúkàrà tí mò ń sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí. The perception at which the parable of the mustard seed Ó ti parí pẹ̀lú ìgbà tí and of Jésù the wà láyé. living, they said it has completed, Pé ó it has ti di finished, igi ńlá yẹn ti that parí it has pẹ̀lú become a Jésù. big tree which has already completed its course. Pé ìjọ á máa ran ayé lọ́wọ́ ó ti parí pẹ̀lú Jésù Olùgbàlà. That the church will help the world has Ojú tá a fi already wò nìyẹn. ended with Christ Torí àkókò tí Jesus. wọ́n ń dìde. Because the Ẹ jẹ́ time kí n they lo èdè were Yorùbá. rising up, Ìjọ ti ń di ìdákódà. church has turned upside down. So àwọn monks yẹn ẹni tó bẹ̀rẹ̀ wọ́n kóra wọn jọ wípé These monks gathered àwọn ní themselves ẹni ẹ̀mí that they àwọn were yòókù of jẹ́ spiritual ẹni being, ara. while others are Ìjọ of ti carnal ara being. ìjọ ti ẹ̀mí. So we have wọ́n that of spiritual àti jẹ́ church ẹni and ẹ̀mí. that of the Wọ́n ní carnal àwọn church. kókó ńlá kan tó bẹ́kọ̀ mu. Tó They jẹ́ have pé some ó lanú major points, ìgbà tí ìjọ ń kú lọ ó lanú gbogbo important ìjọ kọjá. points, which cuts across all churches. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nú ẹ̀. Let me just Tó jẹ́ take pé a few. ó lanú ìtàn ìjọ nígbà That tí it cuts across the history of the church lákòókò tí wọ́n sọ pé òkùnkùn bá ayé nínú ìjọ. at the time of dark ages. Thank you. Or the middle ages. Ìkan nínú ẹ̀. One of it, Wọ́n gbé ìsọtẹ́lẹ̀ sókè. Wọ́n ní ìsọtẹ́lẹ̀ the òkè. exalted Torí prophecy. àwọn kan ti ń sọ nígbà yẹn pé ìsọtẹ́lẹ̀ ti parí pẹ̀lú Jésù. Because some Pẹ̀lú of àwọn them were àpótí. saying that prophecy has finished, Wọ́n gbé has sókè. completed Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n wá gbé at the gbà. time of Jesus. Ó wá But lágbára díẹ̀ tó the jẹ́ way pé at which ó fẹ́ ní ọwọ́ kan ẹ̀mí èṣù nínú. the way at which they taking it is somehow Ìkejì demonic. tí wọ́n gbé sókè. Torí ìgbà yẹn ìjọ ti lè dàkódà. The Wọ́n ti church wá has gbà turned yìí upside pé down. ọ̀rọ̀ iṣẹ́ àlùfáà kò rí bẹ́ẹ̀ ní Bíbélì. That Pé the ministry gbogbo of ìjọ the làlùfáà. priest Àti- wasn't like that. Àtọkùnrin àtobìnrin pé gbogbo But àlàlùfáà. it deals with all members of the church, both male and Ṣé mo pé ìjọba female. Bíbélì mu? You can see that that one is in line with the Bible. The priesthood of the believer. Wọ́n tẹnu mọ́. Wọ́n tó tẹnu mọ́ And they emphasized ẹgbẹ̀rún ọdún ìjọba Jésù. Kódà the 1,000 years of Jesus. Ìyẹn gan ló bẹ̀rẹ̀ sí ń jẹ́ kán bẹ̀rẹ̀ sí ń discipline ara wọn. Ìyẹn ni wọ́n Then they múra started dé. disciplining their prayers and Wọ́n preparing. gbé kọjá àlà pé for it. bẹ́ẹ̀ni pé They Jésù took it. bẹ́ẹ̀ni pé ayé máa parẹ́ nígbà tí They, wọ́n. they took it as if the Pé world ìjọba Jésù bọ̀ ìyẹn ni wọ́n was múra about dé. to collapse at their time. So ìyẹn ló wá lead sí oríṣiríṣi ìfìyẹ̀rì àjẹra ẹni àwẹ̀ And àwẹ̀ this leads to different lóríṣiríṣi. disciplines. They were involved in Jesus máa dé. different ways of Jesus disciplining máa dé. themselves. That Jesus will come. Wọ́n tó tako They ìbàjẹ́ tó wà nù jọ. were against the corruption, rottenness in the church. Ara àwọn kan tí wọ́n gbé sókè nínú One of the doctrines ìwé they- tí Roman Catholic they ní exalted. discipline àwọn èèyàn wọn ò fọwọ́ sí rárá. Kódà wọ́n ṣètò ní extreme pé wọ́n gbà pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí èèyàn bá dá They Ọlọ́run lè gbà believe mọ́. that Níbi tí there ilé are ẹ̀kọ́ some yàn sins dé. committed by man that God would never accommodate. That Wọ́n gbà pé ẹni bá ṣègbéyàwó lẹ́ẹ̀kejì that was panṣágà ló ṣe. whoever involved in second marriage So as wọ́n ti involved gbé in wọ́n gbé kọjá in nǹkan tó yẹ. adultery. Bẹ́ẹ̀ mo mọ̀ ọmọ sọ̀rọ̀ wọn torí ẹ̀kọ́ alẹ́ adé. But I talked about it because we'll get to it later. Wọ́n ṣìnà láti They ṣí were wrong. òwe ìwúkàrà àti òwe mustadi. They Wọ́n were ṣì wrong in giving meaning to the parable of the mustard seed and that of the living. And if one máa is not kọsẹ̀ níbẹ̀ careful, òun ni mo ṣe it's likely one tẹnu ọmọ will lọ́sẹ̀ tó err kọjá. in that area. That's why I emphasize this kéèyàn wọ aspect. ọkàn
kó wo nǹkan tí Jésù wá ṣe. That you Ohun should nǹkan see tí the mindset Jésù of ṣe fún Jesus, ìjọ. what Jesus has come to do, Èèyàn ò ní and what he kọsẹ̀ has tí ò bá done for ti the kú church. tó bá ti wà níbi àgbélébù You àjíǹde àti will Jésù never lórí err ìkẹlẹ́. if O you ní ṣe ẹ̀kọ́ ṣe. are steady Bẹ́ẹ̀ tó bá ti on kó the issue bẹ́ẹ̀ tó wá ṣe ẹ̀kọ́ of ṣe. the cross. But So ojú if èèyàn ló you dá mi padà. leave that Nínú area, ẹ̀kọ́. definitely you will err. Jésù á ràn wá lọ́wọ́. May Jesus help us. Ìkẹta ń wí ni wípé What we are saying is, ìjọ arọra máa yọ wọnú ayé. Ẹ jẹ́ kí n mú díẹ̀ to díẹ̀. be Ìkíní, entering into the world. ọ̀nà wo ló fi máa yọ wọnú ayé? Mo How? ti sọ̀nà bíi mẹ́rin. Ìkíní, I have about 4 ways. The first one, nínú, let me read and you read in Yoruba because it appears you are not so good. Penetrating the old established, the old to establish the worship of the only one God, the Father, of whom are all things, and we in Him. ó ń wọnú ayé láti fi ìdí ìjọsìn sí Ọlọ́run kan ṣoṣo. Yes. Bàbá, lọ́wọ́ ẹni tí ohun gbogbo ti wà àti tí ẹni tí gbogbo wa ń ṣe àti Olúwa kan ṣoṣo. Bí a bá ti ka Kọ́ríńtì kìíní orí kẹjọ èdè mi ayé wa. Once we Wíwọnú read ayé 1 Corinthians wípé chapter 8, nǹkan tí a gbé penetrated into the world, Ísírẹ́lì kalẹ̀ fún that what pé kí gbogbo ayé was máa set up pé for, Ọlọ́run kan ló wà. so that the entire world will know that it's only one God that exists. Ìrere ìjọba ọ̀run nínú ayé ó rọra ń lọ The gospel of láti heaven fìdí rẹ̀ múlẹ̀ pé is Ọlọ́run bàbá yìí going nìkan, on to bàbá Olúwa wa Jésù establish that Kristi, òun this nìkan ní God Ọlọ́run alone tí a is gbọ́dọ̀ our máa God sìn. that we should worship. Kọ́ríńtì kìíní First orí ìkẹjọ Corinthians ẹsẹ̀ 8. ìkẹfà. ṣùgbọ́n fún àwa Ọlọ́run kan ní ń bẹ bàbá lọ́wọ́ ẹni tí ohun gbogbo Fún ti àwa wá. onígbàgbọ́, For we believers, ohun tí àwa gbàgbọ́ yẹn what we Ni- believe is ìjọba ọ̀run nínú ayé is tó rọra ń dọ́gbọ́n ṣe kingdom tó of rọra ń lọ God in the díẹ̀ church that díẹ̀ is kí gbogbo going ayé lè bit by mọ̀ bit, pé so that people bàbá will kan know. Ọlọ́run One kan Father. Ọlọ́run tí ò dá ayé àti Ọlọ́run àrùn pé wọ́n á parun pé wọ́n ń ṣe Ọlọ́run pé Ọlọ́run tí ò dá ayé àtọ̀run máa parun lójú God, ayé okay, that God that did not create the heavens and the earth will perish. pé wọ́n ń ṣe Ọlọ́run. That they are not God. Jeremiah orí kẹwàá ẹsẹ̀ kọkànlá ni mo kà yẹn gbogbo Ọlọ́run tí ò dá ayé àtọ̀run yóò parun lójú Any ayé. God that does not create the heavens and the earth will perish in the world. So bàbá wa Paul apostole ní Kọ́ríńtì kìíní orí kẹjọ ẹsẹ̀ In kẹfà 1 Corinthians ẹ tútù kà chapter lẹ́ẹ̀kan 8 sí kó yé verse. wa. Yes. ṣùgbọ́n fún àwa Ọlọ́run kan ní ń bẹ Bẹ́ẹ̀ni. Yet for us there is only one God. bàbá lọ́wọ́ ẹni tí ohun gbogbo ti wá. Ọwọ́ Father, rẹ̀ ni ohun gbogbo ti wá. who is the source of all things. Yes. àti tí ẹni tí gbogbo wa ń ṣe. And for whom we have life and one love. Òun ló gbà wá là tí ẹ̀ ní Saved gbogbo wa ń by ṣe. his. Òun ni bàbá Olúwa wa Jésù Is Kristi. is àti our Olúwa Father, kan ṣoṣo the Jésù Father of our Lord Kristi. Jesus. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn Olúwa kan ṣoṣo Only one. ìyẹn rọra ń wọnú ayé. God. Olúwa kan ló Entry wà into the o. world. That there's only one. Ẹnìkan ló Lord. kú torí ẹ̀ṣẹ̀ wa o. Only Ẹyọ one ẹnìkan person yẹn ni died Jésù because of our olùgbàlà. sins, and this person is Jesus So Christ. iṣẹ́ The ìránṣẹ́ Savior. ìjọba ọ̀run rọra ń wọnú ayé láti fi ìdí eléyìí God múlẹ̀. is entering into the world to establish Bí this. ìwúkàrà tó rọra ń Just gbogbo like rọra a ń wọlé yeast that ń is wọlé. entering O. bit by bit. Ẹ má gbàgbé Don't forget. láti gba Bábélì ní Genesis orí ìkọkànlá. From the time of Babel in Genesis. Gbogbo ayé pátápátá kò ní Ọlọ́run. Gbogbo ayé kò ní Ọlọ́run. The entire world was without God. Éfésù orí kejì ẹsẹ̀ kọkànlá sọ fún wa bẹ́ẹ̀. Ephesians 2. nítorí náà ẹ rántí pé Yes. ní ìgbà àtijọ́ rí ẹ̀yin tí ẹ ti jẹ́ kèfèrí nípa ti ara tí àwọn tí a ń pè ní akọlà tí a fọwọ́ ṣe Ísírẹ́lì tí a ń pè nìkan ló ní mọ aláìkọlà. Ọlọ́run. It's only Gbogbo àwọn history that yòókù knows Yes. God. Only là ń one pè God. ní orílẹ̀-èdè kèfèrí. All Pẹ̀lú other àkókò nations náà. are called Gentiles You are nations. reading. pé ní àkókò náà ẹ̀yin wà láì ní Kristi ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ̀tọ̀ Ísírẹ́lì. Remember that we were at that time separated, living apart from Christ,
excluded from all parts in him, You are reading. utterly estranged. àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí nì láì ní ìrètí àti láì ní ọlọ́run lé Ẹ máa ayé. gbèdè yẹn. Nígbà yẹn, That time, a ò ní Ọlọ́run. we are without A ò God. ní ìrètí We ohunkóhun. have no hope of anything. A ò ní òfin, a ò ní We nǹkan have kan. no law whatsoever. Gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá. Láti The Bábélì. entire nation, right from the Israẹli time of nìkan. Babel, it's only Lórílẹ̀-èdè tó Israel. jẹ́ pé wọ́n ní Ọlọ́run It's the kan. only nation that has only Wọn one ò sì mọ God. Jésù náà. And they didn't even So know a dá Jesus. gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá sí abẹ́ ìdálẹ́bi pé ẹni bá ti mọ Jésù kò mọ Ọlọ́run. So the entire nation, the entire world is condemned for not knowing Christ. Nínú Róòmù orí kìíní, In Romans chapter 1, ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ ìkejìlélógún dé see ẹsẹ̀ from- kẹẹ̀ẹ́dọ́gbọ̀n kó lè yé wa pé gbogbo ayé pátá that the wọ́n pe entire ara world, wọn lé ọlọ́gbọ́n wọ́n di aṣiwèrè wọ́n sì pa ògo ọlọ́run tí kì í díbàjẹ́ dà sí àwòrán ère ènìyàn tí í you are reading in díbàjẹ́. English also. Iṣẹ́ tí kèfèrí ń ṣe nìyẹn. Mo ń gbọ́ 22. Inú claiming to be wise. yes. Claiming to be wise, they became fools. Professing to be smart, they made simpletons of themselves. Ẹ̀rí bí a ṣe ń ya àwòrán àwọn nǹkan tọ́lọ́run dá. Can't Tí à you ń see sọ how wọ́n di we are drawing the Ọlọ́run. pictures of what God has Tí created a bá and ara making kò them our kúta, gods? à á If we pè lọ́lọ́run. see a stone, we call it Bí a God. bá rí gíra bàtà. We will see a a máa big bọ́. tree, we will be worshipping it. Ìrókò kan wà ní mo ti bá ń Léṣà ńgbà tí mo ṣì ń wá Léṣà ní 73. There was one Tí Iroko tree in Ilesha, Sọ́nẹ́bọ̀nẹ̀ yeah, tó wu ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà. before it was healed by Ìrókò the ńlá. Sonebone. Ẹ làwọn èèyàn ń It bọ was ọbẹ̀ a tán very ń dá big- oríṣiríṣi nǹkan sí díẹ̀. People were worshipping it and giving it different types of Oríṣiríṣi gifts. igi ti wà ní ìtakọ̀gùn bẹ́ẹ̀. There Ìjọ was kan ni wọ́n once máa wú yẹn dànù. Wọ́n ti ní there is igi one igi at ìjọ. Itakogun. Mo rántí It ìgbà will kan be tí healed. oníwàásù kan lẹ̀ ń Right wàásù now. lérí I abẹ. remember one Wọ́n time lé. that a preacher was preaching. He was chased away. Kódà ọba ilẹ̀ ló ní kó kú òun bẹ́ẹ̀ pé Even the king of this town told him to leave the Ọlọ́run place. àwọn kan ní There is a God for some people. ìrókò ìtakọ̀ That tree at Itakogun, igi ńlá a big tree. bí ẹja rọ̀bọ̀tọ̀. Even if you see a máa big bọ̀. fish, we will serve it. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run dá tó dáa tó dáa And tó those dáa things tó that God dáa created that are good, àsọdọ̀ Ọlọ́run will turn them to gods. àbí bẹ́ẹ̀ kọ́ Bíbélì lẹ̀ nǹkan. Well, wọ́n sì pa ògo ọlọ́run tí kì í díbàjẹ́ dà sí àwòrán ère ènìyàn tí í díbàjẹ́. and by then the glory and majesty and excellence of the immortal God were exchanged for Iye ríra ọmọ ènìyàn nìyẹn. and represented Láì by ní images. Bíbélì lẹ̀ nǹkan. nítorí náà ni ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kùfẹ́ ọkàn wọn They gave them up in the lust of their hearts sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn. to sexual impurity. Ibẹ̀ ni ìbàjẹ́ ti jáde. And Ẹ má this is gbàgbé where ìdí òrìṣà corruption ni comes ìbàjẹ́ wà jù láyé. Ibẹ̀ ni ìbàjẹ́ wà jù láyé nídìí òrìṣà. In idolatry that corruption So states. kí là ń mú jáde? What are we bringing out? Ibi tí ayé wà nìyẹn. This is the position, the state of the world. Tí à ń sin àwọn kan tí ò í ṣe Ọlọ́run. We were worshiping those things that are Kọ́rẹ́tì not kìíní God. orí kẹjọ tá à ń kà ní Corinthians ẹsẹ̀ 8 that ìkarùn-ún. we were Ó reading ní verse 5 says, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló wà ní many ayé. gods. Bíbélì lẹ̀ ń kà. There are so Ẹ sáré bá a far kà. so many gods. Láti ìgbà on náà earth. ni ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti dénú ayé. And since that Ẹsẹ̀ time, ìkarùn-ún. there are many Nítorí pé- gods Yes. on earth. bí àwọn tí a ń pè lé ọlọ́run tilẹ̀ wà For although there may be so-called gods, ìbáà ṣe lé ọ̀run tàbí lé ayé whether in heaven or on earth, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ọlọ́run ti wà àti ọ̀pọ̀ olúwa. as indeed there are Ṣé ẹ ti gbọ́? gods and of lords Ọ̀pọ̀ and kí náà ló masters, wà àti ọ̀pọ̀ ọ̀tá ni many gods ní ayé. and many lords on earth. ló wá fi bọ́ sẹ́sẹ̀ kẹfà pé And ṣùgbọ́n fún àwa àwa ní tiwa o. ọlọ́run kan ní ń bẹ. Yet for us there is So only one iṣẹ́ God. ìrere ní ayé So the ló word, the rọra ń lọ ministry ní ayé tó ń of jẹ́ the kí ayé gospel, mọ̀ yín pé gbogbo ohun going tí ẹ̀ on. ń pè ní Ọlọ́run yìí kì í ṣe. and is disclosing that all words that are called gods are not gods.
láti Bábélì ni ọ̀pọ̀ ọlọ́run ti wà ní ayé. Right from the time of Kódà Babel, there are ọlọ́run many ẹnìkan kan gods wà, on earth. ọlọ́run ìdílé There kankan wà, are personal ọlọ́run gods, agboolé kankan that wà. of family, of family, generation Ẹ̀yin gods. gbàgbé ìtàn Bábélì You nílẹ̀ won't forget Ṣínárì the history níbi tí of wọ́n ti the land of fẹ́ Shinar, kọ́ ilé ìṣọ́. where they wanted to build a Nínú ìjọ tower. yẹn ti mọ̀ tàn yẹn pé ó We've yé wa known the dáadáa church, we've known the story in the church, pé and we bí understand ọ̀pọ̀lọpọ̀ olùkágbélì ti sọ́tún dẹ̀ fẹsẹ̀ Bíbélì mú. that as many readers of the Bible have read it and Ilẹ̀ have been Ṣínárì, established, Bábélì, the land of Shinar. ibẹ̀ ni iṣẹ́ ìwòràwọ̀ ti bẹ̀rẹ̀. This is where the work of Isaiah astrology chapter 47. started from. Isaiah 47. Isaiah 47, Ẹsẹ̀ ìkejìlá sí ìkẹtàlá. verses 12 Ibẹ̀ to ni 13. iṣẹ́ àjẹ́, iṣẹ́ awòràwọ̀, iṣẹ́ àtúríṣiríṣi gàlagàlà ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. dúró nísinsìnyí Bẹ́ẹ̀ ni tí ìwọ ti ṣe àfọ̀ṣẹ rẹ iṣẹ́ àfọ̀ṣẹ. àti ṣe àjẹ́ rẹ èyí tí o ti fi ń ṣe iṣẹ́ ṣe láti ìgbà èwe rẹ wá bí ó bá ṣe pé ó lè jẹ́ èrè fún ọ bí ó bá ṣe pé ìwọ lè borí àárẹ̀ mú ọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ rẹ. Sọ̀yìnbó ẹ̀ ò rí kà. Isaiah chapter 47 verse 12 and 13. àárẹ̀ mú ọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ rẹ Bẹ́ẹ̀ ni jẹ́ kí àwọn awòye ọ̀run àwòye ọ̀run, àwọn awòye ìràwọ̀ àwòye ìràwọ̀. àwọn afi òṣùpá sọ àsọtẹ́lẹ̀ Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn afi òṣùpá sọ àsọtẹ́lẹ̀. dìde dúró nísinsìnyí Ẹ rántí pé You will remember that nígbà tí Nebukadnésà láàlá When Ben- àbí when nígbà tó Nebuchadnezzar láàlá dreamt àkọ́kọ́ àwọn the wo ló first pè? dream, who did he call? Àwọn afòye ọ̀run, He called àwọn afi òṣùpá sọ̀rọ̀, stargazers, àwọn àjẹ́ àti gbogbo wọn ló pè the jọ tí wọn ò rí astrologers, ìdáhùn sí àlá tó but they dá. couldn't find solution or answer to Bí ẹ that bá dream. wo ìtàn gbogbo wọn, ìtàn Bábélì, If we nǹkan tán fi ń gbélé ayé see their nìyí. history, this is what they were using to live in the world. Bí ayé ṣe rí láti gbà yẹn And ni. that was how Ó the dẹ̀ ti world wà is since títí that dòní, time. ṣùgbọ́n And it still Nǹkan tí exists Jésù sọ pé today. ìjọba ọ̀run dàbí ìwúkàrà kìín. But Jesus Tí arọra said fi sínú èyí fún yẹn, arọra máa lọnú ayé. Ìyẹn ló ń that the dínkù kingdom of lónìí. heaven is likened to, Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ń sọ living. báyìí fún àwọn ọmọ kéékèèké níbí Just a little kò ní living. túmọ̀ sí yín. though Ọ̀pọ̀lọpọ̀ yín ò rí many òjì of you àbọ̀ọ̀lù do ní not báyìí mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. understand, and some Àwọn of kan you have yóò not wọ́n mọ̀. seen Ẹlòmíì lára this, yóò mọ̀ pé wọ́n máa ń fi àtẹ́wọ́ ń wo nǹkan sọ̀rọ̀. Ẹlòmíì ò mọ̀ pé wọ́n máa ń wojú òṣùpá sọ̀rọ̀. Wọ́n ń some will wojú not know òòrùn many sọ̀rọ̀. things Ẹlòmíì ò mọ̀ pé ìràwọ̀ yìí báyà máa ń Like wojú ẹ̀ us. sọ̀rọ̀. like this work of the stargazers, the astrologers, ìgbàgbọ́ the ṣe ni ò astronomers, jẹ́ and kẹ́ so mọ̀. on. It is because of the work of the gospel. Ṣùgbọ́n That's níbi why tó it's yìí known. ti gbilẹ̀ dáadáa. But where it is Àwọn èèyàn really tí ń wojú òṣùpá existing, sọ̀rọ̀. some are still gazing at the stars. Ẹ wo oṣù àróṣù ìbáyìí. The issue of Ọgọ́rọ̀ ẹ̀sìn months. ló jẹ́ pé ojú Many òṣùpá ni wọ́n sì ń wò They kí were wọ́n tó still ṣọdún. gazing the stars before they Ojú can òṣùpá celebrate sì their jẹ́ festival. Ọlọ́run bóòrùn sì The- jẹ́ Ọlọ́run láyé tirẹ̀. The moon is still their God as Bẹ́ẹ̀ kó well yé wa as the dáadáa ni sun. wípé But for us to understand iṣẹ́ ìrere the word, the ó ministry bẹ̀rẹ̀ of lẹ́yìn ìgbà tí Jésù the lọ gospel jókòó lórí ìtẹ́ lókè. started when Jesus sat Ó dẹ̀ in the bẹ̀rẹ̀ sí right hand wọnú of God ayé in heaven and is penetrating the láti world fọ ìlú mọ́ kí mi kúkú lo to èdè yìí cleanse, láti gbá òrìṣà dànù. to cleanse the word of idolatry. Bẹ́ẹ̀ ló ń gbìyànjú bẹ́ẹ̀ ló òrìṣà ń gbìyànjú àti padà wọlé. And idolatry is trying Ṣùgbọ́n to iṣẹ́ ìrere enter. ń lọ. But the ministry of Tẹ the má gospel gbàgbé o, is ibi ò going tí ì on. borí rere rí. You can see that evil Òkùnkùn ò has tí ì not borí ìmọ́lẹ̀. comprehended evil before, Máa sọ̀rọ̀ and síbẹ̀ láìpẹ́. darkness has not Torí comprehended ó ní- light before. Wọ́n ti gbìyànjú nínú ọ̀pọ̀lọpọ̀ Because ìran they've láti rí tried, pé they've endeavored láti rí in- pé òrìṣà from gbàgbà borí generations láti rí pé èrè borí. generations that idolatry Láti rí pé iṣẹ́ èṣù overcomes, that the work of devil overcomes. Èṣù ò ní borí ayé yín. But the Òkùnkùn ò ní devil will borí not ayé yín. comprehend you. Likewise, Ìjàkadì darkness will not yẹn comprehend your life. ṣe tí a bá ti ń sọ This battle inú is ayé wa ni severe. ọ̀tá ti ń ja ìjàkadì.
The devil is waging war kí against a our padà lives. sídìí òrìṣà. So that we go back or we return Mo to yóò ṣe kí n má idolatry. tẹnu mọ́ tí n bá ti I do ṣẹ́kọ̀ọ́ bí emphasize eléyìí. it whenever I'm teaching like this. Inú òrìṣà ni a ti gbà wá. We were saved from idolatry. Ìjàkadì ń lọ lójoojúmọ́. Battle is going on. Ṣùgbọ́n ìrere tí a gbìn ó dàbí ìwúkàrà kẹ́hún. But this gospel is like a little leaven. Ìyẹn náà ló máa ru wá lọ́kàn sókè. And this will be stirring Tó up fi our jẹ́ pé hearts. àní padà di abọ̀rìṣà. So that we will not turn into Tí a bá ní idolatry. ká máa sọ ẹ́rí gbogbo bí òrìṣà ṣe wọnú ìjọ. If we have to Ah, talk okay, about nínú how sẹ́mẹ̀ntì yẹn idolatry enters or penetrates into the Nínú church, iṣẹ́ àwọn àpótí orí in kẹtàdínlógún. the Acts of Apostles chapter 17, Ẹ̀rí gbà tí bàbá wa Paul àpótélì dé ìlú Atẹ́nì. when our father Paul Ẹbẹ̀ got ní ẹsẹ̀ to ìkejìlélógún. Athens, Iṣẹ́ àwọn àpótélì Acts orí kẹtàdínlógún. 17, Ẹ jẹ́ ká Pọ́ọ̀lù sì kà díẹ̀. dìde dúró láàrin Areopagu. Níbi òrìṣà wọn. Ó ní Bẹ́ẹ̀ ni. ẹ̀yin ará Áténì, mo wòye pé lé ohun gbogbo ẹ kún fún onírúurú ìsìnjú. So Paul, standing in the center of the Areopagus, mass his meeting place, men of Athens, I perceive in every way, on every hand, and with every tongue I make, that you are most religious and very reverent Ẹlẹ́sìn ni demons. yín. You are religious. Ẹlẹ́sìn ni You are yín. religious. Mo rí àkọlé kan nílùú I yín. saw one Sí captain Ọlọ́run tí a kò. to an unknown God. Wá lọ́lọ́run yẹn ni mo fẹ́ fi hàn. And it is this God I want to share you. Iṣẹ́ tí ìrere ń ṣe nínú ayé nìyẹn. That is the ministry of the gospel in the Ọlọ́run world. tí ayé ò mọ̀ láti fi hàn wọ́n. God that the world does not know, to reveal in. Nígbà tí a wà nílé ìwé When we were in the school, tí wọ́n ń kọ́ wa ní ìwé àṣà àti òrìṣà ilẹ̀ Yorùbá. when we were taught the Yoruba aspect of Ọkùnrin kan the custom ọmọ and tradition Ìlọrin of Yoruba, Jẹ́jẹ́ àtẹnìkan wọ́n kọ̀wé kan ìwé yẹn dáa this gan. man JJ and other person wrote Àmọ́ about bóyá irú it. ìwé yẹn ti wà láyé mọ́. We cannot say if the book is still existing. Wọ́n gbìyànjú láti kọ́ wa nínú They Yorùbá were trying to teach us pé Yorùbá ẹ̀ ṣàbọ̀rìṣà. that Yoruba is not for Pé idolatry, Ọlọ́run náà ń bọ̀. that they were worshiping Pé nǹkan tó God, ṣẹlẹ̀ ni pé wọ́n That what ní happened- Ọlọ́run tóbi àfojúrọ́ that Ọlọ́run. God so big Pé that Ọlọ́run we tá a can't rí see is yẹn àwọn invisible. nǹkan tọ́lọ́run dá tó dẹ̀ dá tó tóbi. That this invisible Pé God kákan gbé has wọn created kalẹ̀ some pé things that are Ọlọ́run good, tá a rí yẹn náà beautiful. ni à ń bọ̀ That we Ọlọ́run tá should a rí just yẹn. signal, make them to serve Wọ́n as ṣe kọ́ that wa ní God Yorùbá nìyẹn. that we do not see. Pé wọn ò ṣe bòrìṣà rárá. So they were not Ìyẹn ló idolaters. jáde níbi sí Ọlọ́run tí a kò. To the unknown Ọlọ́run tí a God. kò mọ̀. This Ó unknown dàbí God akọ òkúta. Ṣé bẹ́ẹ̀ is ló rí? like a stone. Mo ń A bi wa big mo ní ṣé ó stone. dàbí akọ òkúta. Is it like that stone? Ó dàbí erin ńlá. Is it like a big elephant? So làwọn a máa gbé kalẹ̀. And we now set this Ó dàbí màálù tó tóbi or dẹ̀dẹ̀. like Àwọn a máa gbé yí a màálù big ká. bull. So Ọlọ́run àìmọ̀ yẹn. This unknown Paul sọ God, níbẹ̀ yẹn pé Paul said a ò lè fi Ọlọ́run wé that God wúrà cannot tàbí be compared fàdákà to gold and tàbí iṣẹ́ silver, ọwọ́ ènìyàn. all the handiwork of man. Ọlọ́run ò í ṣe bẹ́ẹ̀. God is not like that. Ẹ̀jẹ̀ kan ló fi dá gbogbo àgbáyé He created the pátápátá. entire world with the same Pé tó bá blood. yá gbogbo wa wá máa sìn ún. That later we will all serve him. Ibẹ̀ ni Paul ti wá bọ́ sínú ẹ̀kọ́ Jésù tó And sọ lórí God ìgbé and Paul pé Ọlọ́run started mọ̀ preaching pé àmọ̀ kan the teaching of Jesus aláìmọ̀ that kan ni wá. God knows that we are Pé ignorant of nítorí these náà things. ó ti fi Jésù ránṣẹ́ sí That's wa. why he sent Jesus to us. Ká lè tẹpasẹ̀ Jésù mọ Ọlọ́run. That we might through Jesus Ká know kúrò God. nídìí Ọlọ́run àìmọ̀. So that we will no longer be serving unknown God. Ẹ̀dẹ̀ wo objective Jésù gangan. And Kí wọ́n lè mọ̀ ọ́ See the ìwọ objective of Ọlọ́run that o. they might know Àti you Jésù ẹni tí wọ́n ṣe through kẹ́ni. God and Jesus Iṣẹ́ tí who ìrere he ń ṣe nínú ayé sent. This is the ministry That's- of the gospel Jòhánù in orí the world. kẹtàlélógún ẹsẹ̀ That is kẹtàlélógún John kan. 17. Pé kí wọ́n lè mọ̀ ọ́ ìwọ That Ọlọ́run they òtítọ́. might know you, Àti Jésù ẹni tí ìwọ rán. the true God and Jesus. who Ayé he ò mọ sent. Ọlọ́run. The world Tí a does bá not dẹ̀ mọ know, does not know Jésù, a ò God. lè mọ Ọlọ́run. And if you do not know Jesus, there's no way we Ísírẹ́lì can tí know wọ́n God. ní mọ́ Ọlọ́run wọn ò mọ The Ọlọ́run. Israel that
profess to have known God. So iṣẹ́ tí ìrere ó sì ń ṣe é lọ lónìí. And the ministry of Títí this tí gospel gbogbo ayé á fi mọ̀ continues pé till the entire world Ọlọ́run will know yìí, of Baba Olúwa wa Jésù, that òun this nìkan God, ni Ọlọ́run our òtítọ́. Father Lord Jesus is the only true God. Ó wá ní Olúwa gbàgbé gbogbo òrìṣà tẹ́ ń bọ̀, á mójú kúrò lára rẹ̀ o. Ìgbà ẹ̀mọ̀ yìí lolúwa fojú fò That gbà. God will forget all the ignorant times. Shout hallelujah. Hallelujah. So láti ìgbà yẹn As from ìrere that ti ń time, wọnú ayé. The Òrìṣà ń gospel gbìyànjú is àti padà wá o. penetrating. Though idolatry is Lójoojúmọ́ ló gbìyànjú àti trying padà is wá. endeavoring to enter, to penetrate Ṣùgbọ́n the world ìrere ń every wọnú day. ayé But the gospel is penetrating, Ẹ jẹ́ kí n entering sọ̀rọ̀ into díẹ̀ ní the world. kókó kejì. Let me talk a little bit Ìrere ń wọnú on this ayé statement. ní oríṣiríṣi ìran, ní oríṣiríṣi ìgbà, through successful ages and different spheres of life. Through successful ages. Láti ìgbà tó ti bẹ̀rẹ̀, àkókò tó burú jù Since it started nínú ìtàn ìran. in the history of Yẹn mo fi ages. ní tí ẹ bá ka the history of the Christian church. Àkókò That's tó why I said we burú jù should read tó the burú history jù of the Christian pátápátá church. nínú ìtàn ìran. This is Ó ní the most severe The Middle time, Ages or and the that Dark is the time Ages. of the Middle Ages or the Dark Kódà Ages. tó dé gbà yẹn. But before that time, Ìjọ ti di mọ̀nàmọ́ná. the Ìjọ church ti has ní become ìdàkúdà. something else, has turned upside down. Alàgbà tàbí fada ẹni àgbà tó kẹ́yìn tó dẹ̀ jó ní pope àkọ́kọ́ náà ń pè ní Gregory. The first pope is called Gregory. Ọdún ẹ̀ ní ìbàjẹ́ láàbí lè sọ pé Middle Ages bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìtàn ìran. And it's from him that this issue of Middle Ages started. And that from. was in the 6th century. Títí di 1517 tí Reformation bẹ̀rẹ̀. The Àkókò yẹn ló burú 1517. jù pátápátá. This was the most difficult, severe and tough period. Tó jẹ́ pé afẹ́ lè ṣùgbọ́n kẹ́nìkan ní kí n tó máa ṣàlàyé. But there's one thing, Ìjọ the church, ó dàbí ìgbà tọ́lọ́run gbé Ísírẹ́lì kalẹ̀ bí orílẹ̀-èdè. just as when God set up Israel Ẹ rí i pé as a nation, Ísírẹ́lì gba oríṣiríṣi inú nǹkan kọjá. that Israel went through Èdè many kékeré kan mo things, fẹ́ lò. passed through many Ìgbà tó things. burú jù nínú ìtàn wọn ní ìgbà tí The òrìṣà time that borí wọn was tí most wọ́n kó wọn lọ sí evil, Bábélì. severe, the tough time in Ṣùgbọ́n their ẹ history gbé- is when they went to Jẹ́ ìyá èdè Bíbélì lò. Egypt. There is always a remnant. Ṣùgbọ́n àwọn kan Àwọn máa ń kékeré máa ṣẹ́kù, ń wà. àwọn kan máa ń ṣẹ́kù, àwọn Kékeré kékeré kan máa máa ń ń wà. ṣẹ́kù. Ẹ wo gbà tí according to Paul the apostle ó ní wòlíì said Èlíjà ní èmi nìkan ló kù That gbogbo ìlú ti dáàbò òrìṣà tán. Prophet Elijah said, I Ọlọ́run sọ pé was the only one lájókòó left. lájókòó. All of them have become idolaters. Kókó yẹn ni mo fẹ́ mú Just- jáde pé àkókò tá à ń don't pè ní say that dákejì again. yẹn gangan. It is this time of dark Kò ages. borí ìmọ́lẹ̀. Even darkness didn't comprehend Kí mo the ló kò light. ṣe. It didn't comprehend the Ọlọ́run light. fi àwọn kan lẹ̀. God Fún left some àpẹẹrẹ people, ẹ̀kọ́ abandoned àwọn some monks people, yẹn tí wọ́n gbé lọ́wọ́ most yẹn especially wọ́n fẹ́ the lánú ìran teaching, yẹn the kọjá. doctrine of these monks that penetrated into the Ìkan nínú ẹ̀ tó church. títí tí One of Reformation it, fi bẹ̀rẹ̀ ni pé before Jésù padà. Reformation started, that Jesus will Ìkejì come back. the priesthood of the church. Ó ní Tó tako iṣẹ́ kódà wọn ò àlùfáà jọ. recognize bishop àti gbogbo nǹkan tí catholic kójọ àti pope wọn nínú gbogbo ìran yẹn bó ṣe burú tó. Even during these ages, Olùkọ̀wé kan ló kọ́ kódà one writer máa yẹn ló kọ́ wrote ó ní àkókò yẹn That ó ní bó time- ṣe jẹ́ pé oòrùn even though ló ń the ràn tó ń sun mú ìmọ́lẹ̀ wá. that Ó ní brings ṣùgbọ́n forth ìmọ́lẹ̀ light tó wà nígbà yẹn But the ó dàbí lights at that ìmọ́lẹ̀ time, òṣùpá àti was ìràwọ̀. like that of Jẹ́gbẹ́dẹ̀ tí the mo moon lò. and Wọ́n the ló stars. dàbí ìmọ́lẹ̀ òṣùpá It was àti like kí the ni mo pè é? light of the Yẹn ni moon pé and the nǹkan tó stars. burú nígbà That náà things were so at that time. nǹkan tó burú It gan was so evil at tí a that lè time. sọ wípé ìgbà That yẹn we la can fẹ́ lè say sọ wípé that bóyá we could say that pé ibi fẹ́ borí that rere ṣùgbọ́n ibi ò borí evil rere wanted to rí. comprehend the So nínú good. ìran yẹn But in these ages, Ọlọ́run fi àwọn kan lẹ̀. God forsook some people. Tí ẹ bá ń gbìyànjú lọ ka ìwé tí mo dárúkọ fún yín yẹn. If you read Ẹ that lọ book I bó ṣe mentioned, online ni online Be it kẹ́ka online. those aspects ẹ rí bó ṣe rí. you will see how Kódà it tẹ is. bá wo bí kátólíìkì ṣe bẹ̀rẹ̀ inú á máa If run yín. you see how Catholic started, you will not Inú á máa like run it. yín.
you'll be hungry oríṣiríṣi kan tó ń kó jọ. because of many things later they set ẹ̀kọ́ up. àwọn wọ̀nyí Later their ó wọnú doctrines kátólíìkì lọ. entered into ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń wọnú Catholic ayé churches lọ nígbà náà tó jẹ́ pé and was entering wọ́n ṣáàtì the world at that time. wọ́n ti dúró láti di àwọn kókó kan. There were still some points. Jésù á ràn wá lọ́wọ́. Make Jesus help kí ni mò ń us. mú jáde níbí yìí ni pé What I'm bringing out here is iṣẹ́ ìránṣẹ́ ìrere the ministry Nínú of the ayé. gospel in the world. ètò Ọlọ́run nínú ẹ̀kọ́ ìwúkàrà tí The- Jésù ṣe ni pé The plan of gbanú ayé God kọjá. in the kó teaching ran of ayé this lọ́wọ́ meeting is to títí pass through gbogbo ayé á the fi word mọ and to help the Ọlọ́run word kan ní Ọlọ́run till òtítọ́ all àti of Jésù them ẹni tí wọ́n ṣe kíni knows o. God and Jesus whom you sent. àwọn remnant tó wà ní middle ages yẹn The remnant that was left in the àwọn Middle náà Ages, ni Ọlọ́run lò they were the one that God used. àwọn ló gbé nǹkan tá à ń pè ní àtúnṣe They dé brought la reformation a reformation eléyìí tí wọ́n pé gbogbo ayé ò lè ṣaláì sọ̀rọ̀ Martin Luther through which the entire world tó lead sí would speak Protestantism. about Martin Luther gbogbo àwọn that táwọn jọ tó bẹ̀rẹ̀ led tẹ to bá tó kà dáadáa náà Protestants. oníkàlùkù náà tún gbé nǹkan tiẹ̀ lọ́wọ́ All of ṣùgbọ́n them, all they along brought their own Ọlọ́run bẹ̀rẹ̀ doctrine. sí a small light tún bẹ̀rẹ̀ sí yọ títí nínú ìrántá tó wà báyìí ìjàkadì ń lọ nínú ẹ̀mí Then a few lights started. ìjàkadì ń to lọ nínú shine. ayé ẹ má There gbàgbé are ibi tí ayé dé battles lónìí right now in the ẹ world. wo bí Islam ṣe ń gbórí sókè ní ayé See lọ́wọ́lọ́wọ́ how Islam is trying to comprehend the entire world, bíi pé ó máa borí ayé as if it's going to overcome the entire world. ayé ń lọ sínú òkùnkùn báyé ṣe ń The lọ yìí world is Ṣùgbọ́n entering into darkness, Ọlọ́run á fi àwọn tiẹ̀ ẹ́ lẹ̀ tó máa jẹ́ but God will the still make voice His own in the remain. wilderness títí So ìgbàsókè they àyànfẹ́ will yóò become fi dé. voice in the witness till the time of rapture, títí a fi kó àyànfẹ́ kúrò lórí ilẹ̀. till the time of the ẹ má rapture. gbàgbé ẹ̀kọ́ Jésù. Don't forget the teaching of Jesus. ó ní He said, ẹni ẹ̀ṣẹ̀ ẹni ìbá ti that farahàn man of sin would have kìkì pé would ẹnìkan have ń been ṣe revealed. The ẹni only tó ń thing ṣe is that ìdènà someone is yẹn hindering. iṣẹ́ ẹ̀mí mímọ́ tọ́lọ́run fi rán lọ́jọ́ Pentecost yẹn That kò person, ṣíwọ́ ọṣẹ́ ṣe the ní work of that ayé Holy Spirit hasn't stopped working Bí ò ṣe bẹ́ẹ̀. the word. If not, èṣù á ti gba ìgboro the devil would have ibi á ti borí ìrere comprehended the Òkùnkùn entire àti world. borí ìmọ́lẹ̀. Even darkness would Ó have tẹnu comprehended mọ́. the light. pé I'm Jésù lọ emphasizing jókòó lókè that Jesus is ó sitting fi ẹ̀mí mímọ́ in sílẹ̀ heaven, sínú ayé. and he left the Holy Spirit in the world. ohun gbogbo lè dàbẹ́ ni pé ó rú pọ̀. Things might be Láàrin fused rẹ̀. together in the midst of ẹ it. jẹ́ kí n yá èdè bàbá Paul Ọlọ́run mọ àwọn tí ń ṣe God knows those who are His. Èlíjà lọ jókòó Elijah mo ní just àwọn kan tí ò tẹríba fórìṣà. still have some people that have not bowed down to idols. so nǹkan tí à ń gbìyànjú àti wò nínú ìwúkàrà kẹ́hùn This is tí a what we jù are sínú ayé. trying to tí a bá tún wá wò ó examine in the nínú little ìgbé ayé moral life pé bóyá à ń hùwà in tó our tọ́ moral life in the world. ayé ò lè hùwà tó tọ́ tí ò bá There's sí no ìrere way the world will involve immoral life if iṣẹ́ not tí because of ìrere the ti ń gospel. ṣe é bọ̀ The work òun náà that ní the ayé gospel has fi been da doing àkókò dákejì yẹn is kọjá through that ibi wà the bẹ́ẹ̀ world was ẹ̀wòye able to pass through the dark tó wà bẹ́ẹ̀ ages yẹn from 6th century from 6th century to the 16th century to 16. ẹ wo bó ṣe pọ̀ tó 15 17 See how reformation numerous. ẹ wo bó ṣe pọ̀ kódà ọ̀nà mẹ́rin ọ̀nà mẹ́ta pàtàkì About 3 na àwọn nẹ́tà parts. tán bírèkì píríọ̀dù yẹn sí ọ̀nà mẹ́ta They- pàtàkì ní gbogbo ọ̀nà mẹ́ta tá a tán kú sí yẹn ẹ wà á máa ríṣẹ́ divided tí into 3 parts. ẹ wà á máa ríṣẹ́ And tí in these 3 Ọlọ́run parts, you see ṣe the nínú work ayé that nígbà náà God was doing in the world at that time. but ayé kún fún ìbàjẹ́ The world was full of corruption. ẹ rí i pé nígbà tí Ọlọ́run máa nu Genesis orí kẹfà ẹsẹ̀ In karùn-ún Genesis chapter 6 verse 5. Genesis orí kẹfà ẹsẹ̀ karùn-ún Genesis 5. 4. Ọlọ́run sì rí i pé Ọlọ́run rí i pé wà búburú ènìyàn di púpọ̀ ilé ayé. ènìyàn jẹ́ oníwà búburú The Lord saw how great èrò ọkàn ọmọ man's ènìyàn wickedness kìkì ibi ní àti kíni pé o gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ní and ojoojúmọ́. every kí ló jẹ́ intention o of man
of ẹ masters. jẹ́ ká padà sí Éfésù orí kẹrin Let's go back to Ephesians chapter 4. ẹsẹ̀ 18 to 19 ẹ̀rí gbọ́ kan ọmọ ènìyàn ṣe rí. 18 to òye 19. àwọn ẹni tí ó ṣókùnkùn òye gbogbo ọmọ Their ènìyàn ṣe kí ni reasoning ó ṣókùnkùn. was darkened. Bíbélì Àwọn- nìkan. àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run nǹkan those tó that jẹ́ are ìwà Ọlọ́run ò sí nínú estranged. ọmọ ènìyàn. There's nothing Nítorí bí ò bá sí holiness. ìrere nínú ayé ayé á máa jẹ èèyàn pa lórí Not títì. because of the gospel, ẹ̀yin náà máa pé nínú ìran à ń we jẹ èèyàn become ni. man eaters. àmọ́ ohun tó tọ́ We don't know the right àjòjì thing. ní gbogbo àgbáyé sí We ìwà are bí straight Ọlọ́run. to something. ara àwọn iṣẹ́ tí all rere those ṣe nínú things. ayé nìyẹn. That is the work of the gospel. so the bí a word. ṣe wà yá ò dáa As we are not good. kìkì ìbílẹ̀ èrò ọkàn ọmọ We ènìyàn. are the heart of man tó is o full bá of gba evil. Ọlọ́run láàyè. If you don't give God a chance, ìkì èrò ọkàn ọmọ ènìyàn kí náà ló jẹ́ the lójoojúmọ́. inclination of man's thoughts and àlejò hearts ni wá is sí ìwà evil. tó bá Ọlọ́run mu. We are estranged. We are strangers to moral Ọlọ́run náà life mọ̀ pé wá wá. of God, to holiness of God. That's why God Kí has ìmọ́lẹ̀ called wọnú ayé us wa. so that light will kẹwàá enter wa into ní our lives, ìjọ ti Ọlọ́run. so that our attitude will be like that of God. ẹ rí i pé iṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe nínú ètò ìràpadà The gẹ́gẹ́ bí miracle that Pétérù kejì God orí did kìíní ẹsẹ̀ kẹrin ó fi ẹ̀dá rẹ̀ sínú wa redemption adé that alábàápín he put nínú his ẹ̀dá nature in us, Ọlọ́run. and we become partakers of the nature of God. Thank you very much. Pétérù ní adé Peter alábàápín said, we nínú are ẹ̀dá partakers Ọlọ́run. in the nature nípa èyí tí ó of ti fi God. àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa Yes. pé nípa ìwọ̀n yìí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run Adé alábàápín We become nínú partakers ẹ̀dá rẹ̀ tàbí of his ìwà rẹ̀. nature, of nígbà tí ẹ̀yin bá ti yọ his kúrò attitude. nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé Jésù ló máa ń yọ It is ìfowópamọ́ Jesus ìbàjẹ́ that ayé. removes someone from the corruption of the world. Ẹ padà sí Éfésù orí kẹ́ni yẹn. Let's go back to Orí kẹ́ni, I'm Ephesians sorry. chapter 4. So òye àwọn ẹni tó ṣókùnkùn bẹ́ẹ̀ ni. àwọn tó sì di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn nítorí líle ọkàn wọn. Ignorance. Kí ni mo pè é? Ignorance. Àmọ́ nǹkan kan, a dẹ̀ rò pé a mọ̀. That we know nothing and we thought Ohun that tí ò dẹ̀ we jẹ́ ká knew. mọ̀ ni pé The reason is ọkàn wa lé. because Ọkàn our òkúta. mind is so Kí ni mo pè é? hard, stony hard. Eo. Paul ní Paul said- ọkàn wọn léré kọjá. Their àwọn heart ẹni is tí so ọkàn wọn léré stony kọjá Ó léré kọjá. excessively. tí wọ́n sì fi ara wọn fún wọ̀bìà Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Ìgbé That- ayé wa nìyẹn. that is Afẹ́ra wa our fún life. ìjẹkújẹ, ìmúkúmu. láti máa fi ìwọra ṣiṣẹ́ commit ìwà èrí ourselves gbogbo. Ṣé ẹ rí ìwọra Perverse làá fi things. jẹun, ìwọra làá fi We will mutí, eat, we ìwọra will eat. làá fi ṣàgbèrè, ìwọra We will làá fi ṣe iṣẹ́ èrí gbogbo. Sexual Iṣẹ́ èrí immorality gbogbo. with it and every Bí ayé bad ṣe rí gẹ́lẹ́ word. nìyẹn. And that's how the word is. Bí ayé wa ṣe rí gẹ́lẹ́ And this is how nìyẹn. our life Òun ló fi is. máa ń nira nígbà míì tá a bá ti ń ṣẹ̀kọ́ kó That's tó why di it's pé very difficult sometimes a rí orí ọ̀fẹ́ when gbà there's lọ́wọ́ teaching Ọlọ́run. like So this. kẹ́ ẹ farabalẹ̀, ìwara la Also fi ń with jà, big grace. ẹ bínú. we Òun ló fi máa ń nira will be nígbà míì angry. kan tó gbà wá lọ́wọ́ Sometimes ìtanú. difficult Ká that we tó gbà wá have to lọ́wọ́ be ọ̀rọ̀ delivered from ìbániyòdì. malice. Ó nira torí ìwara la fi Very ń ṣe. difficult because we do it with greed. Gbogbo ìbàjẹ́ All ó ti mọ́ wa lára torí ọkàn wa lé wickedness. àfẹ́ gbọ́ àṣe As kọ́ a part of us lẹ́kọ̀ọ́ because we àṣe are yí padà. unchangeable, we are unchangeable. Bí ò bá ṣe pé If not because ìmọ́lẹ̀ wọnú ọkàn wa kẹ́dà light Ọlọ́run wọ̀. entered, illuminated our hearts. So a gbé ìrere sínú ayé. That's why the gospel. Ẹ má gbàgbé wọ Ọlọ́run fẹ́ kí ìwà wa kó jọ ti Ọlọ́run. Because God wants our Kí mo ní kó life, ṣe? our moral life. Ètí to Ọlọ́run be lórí that ẹ of nìyẹn. God. That Kí is ìwà the rẹ will kó of jọ God títa for ni you. mo pè é. That your attitude Nǹkan will tọ́lọ́run resemble pè that yìí of sínú ayé. God. So that ẹ̀dá Ọlọ́run yẹn á wọnú ayé rẹ̀. The nature O of wà á God ní will ṣe bí enter, a ṣe bí ọmọ. and you will O not ní ṣe bí àwọn aráalé wa ṣe ń ṣe mọ́. you will not behave carnally just Yeah. as you were That born should be. before you are regenerated. Ẹ̀rì gbogbo ohun tó ń sọ ayé wa ìwọ́ra la fi ń ṣe àmà ṣe. We do everything with greed. Abẹ́rẹ́ bá ṣe ń ṣe nídìí òrìṣà. You can see our attitude Ẹ̀rì towards nínú ayé ó idolatry. dàbí mo lo ẹ̀dùn kan lẹ́nu ọjọ́ mẹ́ta mo ní bàbá J.K. Solomon sọ pé gbogbo ọmọ Bàbá J.K. Nàìjíríà ló gbé Solomon pọ́npọ́ said dání. That all Tí a fẹ́ wó Nàìjíríà mọ́lẹ̀. Nigerians wants to crush or destroy Ẹ̀rì pé Nigeria. ìwọ́ra ní gbogbo ayé fi ń jalè lọ́wọ́lọ́wọ́. Tó fi ń ṣèbàjẹ́ Agrees lọ́wọ́lọ́wọ́. that involved in Kódà every kind of tẹ́ bá ń wickedness. wọnú ètò òṣèlú orílẹ̀-èdè And, tiwa yìí àti gbogbo àgbáyé kí gbogbo rẹ̀ wó kí gbogbo wa If dóní you look bàjẹ́ into our political oníkanúkanú issues, jàmbá kan náà
we want all of us to become pé corrupt. ìbàjẹ́ yẹn ń dìde lójoojúmọ́. And this thing Òun is sọ ní rising up jẹjọ. on daily basis. ẹ rí i pé ó ti jáde báyìí It has À ń it's already gbàjà out kí ajá àtọmọ ènìyàn kan ṣe that márèèjì papọ̀. for a dog wọ́n ti mí ṣe ní and kọ̀kọ̀ ajá àtọmọ ènìyàn ti mí dog bára and ọkùnrin human kọ̀kọ̀ being ṣùgbọ́n or báyìí wọ́n ti gbé dé gbòòrò. to involve in marriage. ó pẹ́ tí ọmọ ènìyàn ọkùnrin It is the àtọkùnrin ti pain. ń bára ṣe It ní is ìkọ̀kọ̀. quite a long time obìnrin àtọkùnrin since ti ń men bára have ṣe ní involved in ìkọ̀kọ̀. sexual ṣùgbọ́n wọ́n ní immorality ìṣàrọ̀ kọ̀ọ̀kan in mọ́. secret. But it's no longer a thing of secret. ẹ jẹ́ ká gbé wọnú ṣọ́ọ̀ṣì. Let's bring it to the church. gbogbo ṣọ́ọ̀ṣì kọ́ ló máa dà bẹ́ẹ̀ àbí But gbogbo ṣọ́ọ̀ṣì ló máa dà all bẹ́ẹ̀. churches can never be like that. ẹ jẹ́ kókùnrin àtọkùnrin wá ṣe marriage. Let's ẹ jẹ́ let kóbìnrin there be àtọkùnrin wá ṣe marriage. wọ́n ti tún homosexualism gbé dé báyìí. and lesbianism. wọ́n tún máa in gbé the yẹ̀wò church. ṣọ́ọ̀ṣì. ajá àtọmọbìnrin á ṣègbéyàwó. A dog and a lady This is my To- sweetie, this is my pawpaw. to involve in marriage as husband and wife. ajá àtọmọ ó pẹ́ tán ti ń ṣe tán ti ń It bára has ṣe. been quite a long So time many since women they've been ló doing jẹ́ pé that. ajá wọ́n á máa That sin ajá wọ́n á tọ́jú ẹ̀ They dáadáa will be- ọkọ wọn nìyẹn. Rearing dogs Ọkọ wọn nìyẹn. to become their ṣùgbọ́n husbands. nísìnyí But kò now sí èbó mọ́. Ẹ jẹ́ ká there's ti máa rí. secrets about it again. They've brought it to limelight. ìbàjẹ́ oníbàjẹ́ lè nìyàn kí ni mo pè é? Man is corrupt. kí ni mo pè é? Man is ẹ̀yin ọmọ ọlọ́run ẹ corrupt. mọ̀ yẹn o You children of knows that. oníbàjẹ́ pátápátá You children of God know that oníbàjẹ́ we are corrupt. ìrere nìkan ló lè tayé wa. It's only Tó bá gospel ti dé that church, can reform tí the a rọra ń world. tẹ̀mí má rọra ń báṣẹ́ lọ But déédéé ẹ when jẹ́ we kẹ́mi come to mímọ́ church and ráyè the Holy Spirit is ẹ chanced jẹ́ to kẹ́mi mímọ́ work, ráyè. let the Ẹ mọ̀ pé Holy ìgbà tí Spirit Paul have ń place. sọ, When ó Paul ní, said it, he ẹ má said, jẹ́ kí ìwúkàrà eléyìí tó tẹnu ayé don't wa wá let tá the ń bu àmọ́ yẹn living that we Ó were born nítorí with, àìwúkàrà nìyí because you are ẹ má jẹ́ kí living. àrán kan àwọn Don't nǹkan tá a let bí malice. wa mọ́ yẹn ẹ má jẹ́ kó tó wá borí yín What lórúkọ we Jésù kò ní were born borí with, ayé don't yín let it overcome your life. ẹ má jẹ́ kó It borí will yín not o comprehend you. àwọn ẹ̀dá tó wà nú This èèyàn nature, the carnal nature of man. so ẹ má gẹ́gẹ́ mo ti lọ nígbà mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí I've said it when we ẹ started máa the gbéra teaching. yín kaná Just kí continue. mo ní kẹ́ máa ṣe é o tó bá ń gbé búrẹ́dì kaná báyìí Just as you put Kí ló ṣe bread máa in the rí? oven, A máa it will fresh. become fresh. So, ẹ máa fresh freshen yourself in the Bible, máa the gbéra word ẹ̀ of kanú God. ọ̀rọ̀ Continue to máa freshen gbéra up ẹ̀ kẹ́mi yourself máa ráyè gbé ẹ̀ so kaná that the Holy Spirit bí o will ṣe bẹ́ẹ̀ have kẹ́nẹ́yàn ò a ní pẹ́ chance in dìde your o. life. Before you know it, that gbogbo bó carnal ti wá nature ṣe will dáadáa rise up. jọ́sìn tí a bá gbẹ́kọ̀ If lóṣù we méjì do not listen to oṣù mélòó ni mo teaching pè for 2 months, kó má ṣe church kó má ṣe bible study that there's no church, no Bible study, Kó má no ṣe program, evangelism. no evangelism. bóyá wọn láwọn kan tó ti lè try ẹ̀ Maybe lóṣù we méjì may kí have jọ́sìn some ti wà people nílé that ilé mi ẹ̀ ò ní ka try. bẹ́ẹ̀lì mọ́ In some Ṣé mo parọ́? in some homes, wọn ò ní they gbàdúrà will mọ́ never read Bible or even pray. kátó a máa sọ pé ìbàjẹ́ ìbàjẹ́ Not to ìbàjẹ́ talk about ẹ mọ̀ tí different a types bá of ka corruption. bíbélì nínú If we ìdílé don't read Bible in our families, ẹranko lè yàn in our homes, kí ni mo gbé we humans, Ew. we are beasts. tí a bá dẹ̀ ti ka bíbélì And nínú if you don't ṣọ́ọ̀ṣì read the Bible in ẹ̀ the ní church, ka nílé. you will not read Ọmọlẹ́yìn it at ṣe. home. You will not read it ìgbà míì at tẹ bá home. ń fẹ́ sùn báyìí tábà ti dé ṣọ́ọ̀ṣì láti ẹnu ọjọ́ mẹ́ta It is ìpò in the tẹ̀ wá ń church. pariwo ẹ̀ báyìí I wá was gbé bíbélì wá shouting. ẹlòmíì ti tún Some gbé of us have ẹlòmíì tó ti gbé tiẹ̀ taken up our kalẹ̀ ó Bibles. ti lọ nu erukuru orí ẹ̀ dànù Some of Bẹ́ẹ̀ us kọ́. have dusted our Eh, Bibles. ìgbà to tí ìgbà read. míì tí ẹ̀kọ́ bá jáde So anytime ilé wa nu bíbélì wà wá gbaná jẹ there's teaching, ó tẹ̀ máa ka bíbélì this one mo is fẹ́ the ka Bible, that I mo want máa to ka read the Jọ́ọ̀nù Bible. tán I want ibi tí to bàbá yẹn ti finish ṣẹ̀kọ́ the yìí book mo of fẹ́ ka John. tán àbí bẹ́ẹ̀ Let kọ́ me finish reading ok it. ìgbà míì a lè débi ìsọjí Sometimes on getting to èèyàn our open air chapter service, mi ò máa tẹ̀tí ìkàwé náhùn bí some chapters, máa tẹ̀ lọ́ọ́ ka Àpótí, I will ṣé bó go ṣe ní and náà read ní it. pásítọ̀ ṣe wí Is this how it is bẹ́ẹ̀ in kó the má sí Bible? jọ But if there's no church, kí ló kọ́ ọ pẹ̀lú náhùn what concerns you about Nahum? kí ló hàn kọ́ ọ pẹ̀lú Deuteronomy What concerns you about dúpẹ́ Deuteronomy? jẹ mu Just eat, drink, ṣayẹyẹ then involve in ayẹyẹ la wá ṣe láyé celebrations, feasting, àbí bẹ́ẹ̀ kọ́ jẹun mu eat, wá drink, owó find means of getting money. ògógóró ìṣẹ̀ṣẹ̀ tí o bá ka bíbélì Illicit ògógóró is gan not ló ń as dẹ̀ sin. mímẹ́ má tó bá ka bíbélì. Don't read the Bible. Hallelujah. Olówó That you are not rich and you Ojú ẹ̀ do not ọ̀pọ̀ have pa. charm.
tó o gbọ́dọ̀ mú nǹkan kójú You ẹ̀ kó lè máa must do ṣáná. something so that you will. pé kíní kan náà náà fi gbélé ayé. Yeah, kíní you kan náà have fi to gbélé live ayé. in the world with something. ó tiẹ̀ wá burú tó jẹ́ wípé So ọkàn ìyẹn sóò burú. severe that ẹnu the ọjọ́ heart mẹ́ta of man yìí I met a is medical evil. doctor somewhere. And mi ò fẹ́ Mo sọ bá detail. oníṣègùn òyìnbó kan pàdé níbì kan. àjọjọ pàdé àlọ́ kí We ẹnì met, so làwa aṣá ń sọ̀rọ̀. we nígbà engaged tó in jáde nínú ọ̀rọ̀ yẹn ni pé talking. òun ò yí iṣẹ́ ò jẹ́ kóun jẹun. That his profession does not allow mi ò him dẹ̀ to fẹ́ gbọ́ eat. bẹ́ẹ̀. And I don't ó like ní máa hearing jẹun mo ní kí ló wá that. I said, ṣẹlẹ̀ please be kí ló wá ń jẹ. eating. What happened? What have you ó ní been ẹnu iṣẹ́ lòun eating? á wà trout tóun ráyè That jẹun. ó ní will be in ṣùgbọ́n his òun lè mú workplace. kóòkì òun lè mú But kóòkì márùn-ún ńláńlá he yẹn may take lọ́jọ́. soft drinks, Would they those mú- 100 cl, kó n bá dẹ̀ ti rí snacks or maybe ọ̀rọ̀ bọ̀ yẹn òun lè mú márùn-ún ẹ̀ lọ́jọ́. snacks. gbélé fi bẹ́ẹ̀ yìí ló ń kọ́ wa. That, mo ló bẹ̀rù diabetes and oníkẹ́nìkan I ló ń told pààyàn. him that he didn't even, he's not afraid of diabetes. tí orí ọkọ ènìyàn bẹ́ẹ̀ ni You can oníkẹ́nìkan see- ló ń ṣe kéde. He said tí something orí will ọkọ kill, rẹ̀ èèó medical doctor. something gbàtẹ́ bá must dọ̀dọ̀ ẹ̀ kill someone. ok o ẹ You can ṣọ́ra see kó it's ṣúgà a o. medical doctor. Please be mo ní kí careful lẹ́ of ń kọ́ wa. sugar. Then what are you teaching us? onídàájú oníkẹ́nìkan ló ń pààyàn. Is there something that's will man. be a source of one's death? ọkàn wa That's man. burú kí mo Our lọ́kàn wá heart ṣe. is evil. so iṣẹ́ ọlọ́run ẹ̀mí mímọ́ nípasẹ̀ ìrere ni pé The work, jọ̀ọ́ the ministry farabalẹ̀ of the o. Holy Spirit bí through orí the àwọn ọmọ mi gospel èmi is ò to be farabalẹ̀. patient. Gbà Give God a place kó ṣàṣe that will perfect. nú ayé He do mi. his perfection in my before life. you know it you are back to where you have come. Kò before tó mọ̀ o you ti know padà it síbi tó ti mo wá. máa ń lo èdè kan Kò tó èèyàn mọ̀. orí fẹ́ I do èyí fẹ́ say- wọ bàtà bàbá ẹ̀. You will soon be in èèyàn your fẹ́ father's padà shoes. lọ máa ṣe You will bí now be àwọn bàbá resembling ńlá your wa fathers. àtijọ́ ti You ń ṣe. can. You will now start to do the way our Torí- forefathers have done. torí ìjàkadì wà nù ẹ̀dá nù wa àti iṣẹ́ ẹ̀mí We have mímọ́. challenges by the, through the Ọlọ́run nature, sọ̀rọ̀ àgbé- through our nature and ó the ti work gbé of the Holy ìrere Spirit. síbẹ̀ But pé kó God lè has borí. put the gospel there So so farabalẹ̀. that it will comprehend Ọlọ́run á ṣe the nature. àṣepé nínú So ayé just yìí. be patient. So God will do ayé wa perfection òun in your náà ló life. ń dénú ayé It tí is ó bá ti our ráyè nú ayé rẹ life, tó ráyè nú ayé conduct of our mi life àkàpọ̀ wa ṣéjọ ò ní that dà has gone to the world. èé o ibi But iṣẹ́ by dà the tó ráyè time ní our conduct tí mo is gbé tèmi reformed, débi iṣẹ́ tó definitely gbé we tiẹ̀ will débi be iṣẹ́ good. If you now take that to your place, to your workplace, pè wá you know the orúkọ tó name ń we pè are wá called. accusation tó ń fún Paul nígbà tí Paul tí wọ́n déwájú ibi ilé ìdájọ́ When wọ́n gbé Paul lọ́ọ̀yà got dìde to wọ́n ní the place of aláṣẹ̀ràn judgment, kí ni wọ́n pè é we are Orúkọ wa. revealer. aláṣẹ a pestilence fellow yẹn ni pé nǹkan tá a máa gbéran ayé yẹn That this is the a máa thing we gbé are ìwà wa dáadáa a máa that kóran want àwọn to reveal to the ènìyàn. world. That is our good conduct ẹ̀yin náà mọ̀ for tẹ́ bá people to rí see. tẹ́ bá rí wà rere ó máa ń wù See a yín good àbí kí n wù yín conduct or good attitude, you máa will ń be wù yín tẹ́ pleased. bá rẹ́ni tó jẹ́ pé It will please you. kódà àwọn kan máa ń wù mí gan There are some people Gan. whose tó bá lives rẹ́ni are tó life. tẹnu oh my If somebody God ẹni yẹn máa ti jèrè mi o tí ò lójú that has ìgbẹ́sán good wọ́n máa ń wù mí mind, máa ń wù mí I do like such wọ́n máa ń wù mí people. gan. I do like such. ní gbogbo ohun tó wà ní bíbélì pátápátá In wọ́n sọ all pé ìwà téèyàn ń wù the tó bá rí ohun Bible, tó that sì the tó sì behavior, the conduct tí of mo máa people, ń tí mo tó múnú mi dùdù ni pé kéèyàn ó something that tẹnu pleases me kó má is gbèjà ara for ẹ̀ you kó má gbẹ̀san not to avenge yourself. kó fi lé ọlọ́run onídàájọ́ òdodo ní kíni mo pè é. Commit everything to God, ọkàn the á righteous balẹ̀ God, ọlọ́run láyé ẹ̀ o. and you have peace of mind. ẹ̀yin gan ẹ fẹ́ súnmọ́ ẹnìyẹn àbẹ́ And ẹ̀ you ní too súnmọ́ want to Wá be familiar súnmọ́. with the person. Wá You súnmọ́. want to be familiar with the person. wá súnmọ́ tó bá rẹ́ ènìyàn tó kind If you see someone who's kind, ṣé ò ní súnmọ́ who has compassion, Ew. you will want bẹ́ẹ̀ tó to bá ní get close. alára kékan kí But ló fẹ́ if you ṣe. see somebody who is touching, Ew. you will run ọ̀dẹ̀ away from gbọ́dọ̀ that sá. person. bó o ṣe máa fi tiẹ̀ ran ló kó máa wá à á ràn lọ́wọ́ kí mo lọ́ọ́ bá ṣe. The person should be helped.
ẹni tó bá kí ẹ káàárọ̀ káàárọ̀ èwo ló kí mi fún. If you greet a person Káàárọ̀ and orí that ẹ person káàárọ̀ just inú ẹ. just answer you in a manner Mo ní that ẹ is not good. irú káàárọ̀ tó ló kí mi bẹ́ẹ̀ mo. What type of greeting is that? àwọn èèyàn kan nìyẹn. There are bó some o people sọ like that. dáadáa wọn á yí mọ́ ẹ lọ́wọ́. Even if you Àwọn èèyàn speak kan well, nìyẹn. they will change it. ẹ̀dá tó dẹ̀ wà ní Turn èèyàn it náà ni. around. That is the nature so in ọlọ́run man. gbé ìrere kalẹ̀ ní ayé But bá a God ṣe set rí up nìyẹn. the gospel in the ká máa world. That's how we suspect are. wàá ti máa suspect We pé bewitching ìkànnì òòrùn tẹ́lẹ̀ wà somebody, nípa ibi tó ti máa jáde rí. suspecting, we're suspicious of people. ìwà wa nìyẹn. That is our nature. ṣùgbọ́n iṣẹ́ ìrere ni pé kókàn rà But the wọ́n. ministry of the gospel ìwọ lọ́lọ́run dẹ̀ máa lò. is change, and you are the ṣé one ẹlẹ́ni that tó God will suspect use. ẹ̀yìn ìgbà tó bá yá láàrin aláìsí pé person who is you are not suspicious what of he you. has called you àbí Pé bẹ́ẹ̀ o kì í kọ́. ṣe ẹni tí ó ń pè tó ọ́. ń bẹ̀rù lára rẹ̀ á rí i pé o ní What ìdí à ń is ní people ìdí àti sá fearing, fún ọ. be afraid of? pé òun ṣe ẹni in tí you? sá fún. You are not somebody Shout to be afraid of. hallelujah. Hallelujah. mi ò ní wulẹ̀ ka róòmù ẹ̀ rí gbogbo ìwà tó ń jáde nínú ayé wa. títù oníkẹ́ ẹ̀jẹ̀ kíka títù yẹn. Titus, béèyàn ṣe jẹ́ là ń wò. we are just tí o bá sí examining ìrere àwòtán how man is, the conduct of títù man. orí kìíní Titus chapter ẹsẹ̀ 1, 15 to 16. 15. ohun gbogbo ni ó mọ́ fún Bẹ́ẹ̀ni. àwọn ẹni tí ó mọ́. So the pure in heart and conscience, Tí mo all lọ- things are pure. máàkà ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin ẹlẹ́gbin tí ò rí But to the Yes. defied and corrupt and unbelieving, àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tí ó mọ́. nothing is kò pure. sí mímọ́ Nothing is àtinú pure. àtẹ̀rí ọkàn wọn. Both their ọkàn wọn heart and conscience, lé aṣọ di ẹ̀gbin. ẹgbẹ́ pátápátá. their very mind and so nǹkan ń conscience are jáde defied nínú and ayé èèyàn polluted. kí ló ń jáde nínú ayé So gbogbo what ènìyàn is coming out of man's heart is ẹgbẹ́. corruption. wọ́n mọ Ọlọ́run. so ẹ They má sọ profess to know àṣìṣọ́ ni o God. sọ wá sọ pé alágbàgbọ́ yẹn dá ẹgbẹ́ It kí is ni mo a gbé. mistake to say that an unbeliever is good. It's full of corruption. àfi tí ìrere bá wà aráyé But wọlé. where there's gospel, torí àwọn kan oní alágbàgbọ́ mi gan dáa ju onígbàgbọ́. we do say something Níbo? that some unbelievers are better than the believers. shout hallelujah. Hallelujah. ìṣeun ọlọ́run ló dé tó rán It is the olùgbàlà sí goodness wa of God that came, that sent tó mú iṣẹ́ Christ ìràpadà the dé. Savior to us and brought Tí a bá the work ti- of salvation. pétérù yẹn ló ṣàlàyé agbami lákòókò Peter tó bá that ń tu explained. òní fẹnu kan kókó mi pétérù yẹn ló ṣàlàyé He ẹlẹ́kùnrẹ́rẹ́ appreciated gbàtẹ́dà ọlọ́run yẹn wọnú wa that when the nature of ẹsẹ̀ God ìjẹ́ káka entered díẹ̀ into tí ẹ̀dá us, 2 Peter chapter 1 2 tí Peter ẹ̀dá 1, ọlọ́run wọlé tán when the nature ẹ̀ẹ́dì of God gbogbo ẹ̀ ṣe entered, wá tò we see ẹ jẹ́ ká wá how wò things n tó were. tò yẹn tó bá ti wá ń tò nú ayé wa And when this bí ó thing ṣe máa starts gbé wa láti máa tú ayé ṣe lọ nìyẹn it will help pétérù us kejì orí to ìkíní reform our lives. ẹsẹ̀ ìkẹrin lẹ́ẹ̀ka yẹn yes nípa èyí tí a ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa. By means of this, he has bestowed on us his precious and exceedingly great promises, pé nípa ìwọ̀n yìí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run. so that Àwọn through àkàrà. them you may escape by Àwọn flight ìwà Ọlọ́run from the ó ń moral sọ̀rọ̀ decay, yes. rottenness and corruption that is in the world. yes nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé ilẹ̀ wa nípa máa ṣe máa ìfẹ́kùfẹ́ kà lọ yes àti nítorí èyí náà pàápàá And ẹ máa because of covetousness, lust ẹ and máa ṣe greed, àìsinmi gbogbo ẹ fi ìwà rere kún ìgbàgbọ́. bó la ti rí ìwà rere tí a lè rí where do we see diligence? ìgbà tẹ́ẹ̀dá yẹn bá wọlé When tí a this gba nature Jésù enters gbọ́ and we ní believe àwọn Jesus, ìwà á máa yí padà sí that's kí ni mo when pé our o rere attitude will be changing. ìwà to rere good. yẹn gbọ́dọ̀ àwa máa This tẹ̀lé ìgbàgbọ́ tí a diligence gbà will now follow the àwa máa faith tẹ̀lé that ìgbàgbọ́ we've jáde kò sẹ́nìkan tó lè wùwà rere received. àfi tí ìgbàgbọ́ bá wọlé. àti ìmọ̀ kún ìwà rere. ẹ ò dẹ̀ lè níwà rere láì ní mọ̀ There's no bíbélì We can be diligent bẹ́ẹ̀ bá ṣe mọ̀ without bíbélì bẹ́ẹ̀ bá ṣe the mọ̀ knowledge of the Ọlọ́run Bible. As tẹ́ bá we ṣe rí are Ọlọ́run knowing God the more, tá à ń rí àwọn èèyàn ìgbà mi tó tá a bá wo Dáfídì àwo Dáfídì lábẹ́ má jẹ̀mú láéláé pé sometimes àti fi Jésù ṣẹ̀bọ̀ fẹ́ṣẹ̀
tẹkùnrin dẹ̀ ń wà bí in eléyìí. the Old Shouldn't Testament. I live better Why than David? Àbí bẹ́ẹ̀ Is kọ́? this person behaving this way? Tí ò lójú ìgbẹ́sẹ̀ tó ń fo gbogbo lé Ọlọ́run lọ́wọ́ ẹ fi He's èèmọ̀ committing fún ìwà everything to rere. God's hand. Àwọn Àti- tuntun yẹn ló máa jáde lọ ẹ máa kàn án. àti àìrékọjá kún ìmọ̀ Bẹ́ẹ̀ ni soberness àti sùúrù kún àìré bóla ti rí sùúrù láwọn àtàwẹ̀rẹ̀. àti ìwà bí ọlọ́run kún When sùúrù we exercise patience, àti Láàrin máa kàn án. àti ìfẹ́ ọmọnìkejì kún ìwà bí ọlọ́run. Odidi ọdún kan la ìrìtìrìtì ọdún kan nìyẹn ní ṣọ́ọ̀ṣì this tẹ́ ẹ bá is gbàgbé abẹ́ the ti gbàgbé. title of one of our retreats. àti ìfẹ́ ni kún ìfẹ́ ọmọnìkejì. Bí ẹnikẹ́ni bá wà nù Kristi ó di kí ni mo If pè any o. man That's is it. in Christ has become a new creature. Iṣẹ́ wo ni àwa á máa ṣe nígbà tí ẹ̀dá Ọlọ́run yẹn bá wọnú ayé wa? When this nature of Fílípì God orí enters, kejì ẹsẹ̀ what do we do? kẹẹ̀ẹ́dógún. Philippians Fílípì 2:15. orí kejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Philippians 2:15. Iṣẹ́ tí ìrere ń ṣe nínú ayé là That ń is, sọ. we are talking about the Iṣẹ́ wo ministry la of the wà á máa gospel gbé in the jáde world. níbi tí ẹ bá wà nínú Wherever ilé you yín. are, in your Tí ẹ home. bá lè gbé jáde If you can't ayé bring this Ọlọ́run máa jẹ́ out, káyé borí wa o. may what not Òkùnkùn ò ní borí comprehend yín o. us. May darkness not Tí a overcome bá ti ṣe rí ìtàn ìjọ tí mo ní kẹ́ ẹ̀ lọ́ọ̀kà yẹn. The history Ìgbà of the tí church I ìjọ told ò you to ṣe read. nǹkan tó yẹ kán ṣe you. mọ́. When the child didn't do what they were supposed to do, Òkùnkùn wá pọ̀ jù lọ. then darkness Ṣé ẹ ti gbọ́ kí mo ló pọ̀ were jù lọ? abound. A kàn sí rí àwọn díẹ̀ àwọn yẹn Though ló dàbí àwọn olùkọ́ni kan ní ó we dàbí see òòrùn some ọ̀bí ó that dàbí are òṣùpá. few. Ẹni tó Those yẹ kó that jẹ́ are òòrùn tó like jẹ́ the light òṣùpá. of the moon Ẹni tó yẹ kó and the jẹ́ stars. òòrùn tó jẹ́ Somebody ìràwọ̀. is supposed to be a sun, but who is a star or a moon? Lórí ìṣe tí àwọn yẹn sì ṣe tí Just wọ́n ti máa kú torí lighting pé a a little jẹun tó bit yẹ ká jẹ. because we weren't Nínú ilé what we ẹ supposed to gbọ́dọ̀ be jẹ́ in bẹ́ẹ̀. our Láàárín homes. ọkọ àtàyàwó tó yẹ ká ẹ Between jẹ́. the husband and wife, Àárín we should àwọn be oníwà. what we supposed to be in the midst of the perverse people. 2:15 Philippians. kí ẹ̀yin kí o lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù ọmọ ọlọ́run. That you may show yourselves Ẹgbẹ́dè to be yẹn o ẹ blameless jọ and ẹgbẹ́dè yẹn o. guileless, innocent, uncontaminated. Aláìlẹ́gàn Uncontaminated. tútù ọmọ ọlọ́run Children ọmọ of ta ni wọ́n God. pè é ọmọ ọlọ́run Without oníwà blemish. tútù aláìlẹ́gàn lẹ́gàn. sọ̀yìnbó ẹ̀ That you may show yourselves to be blameless blameless and guileless, innocent and uncontaminated children of God. uncontaminated children of God Without blemish, without blemish faultless, yes unrebukable, unrebukable in the midst of a crooked and wicked generation. àárín àwọn èèyàn burúkú là ń bá gbé We are in the midst of the wicked people. ọ̀pọ̀lọpọ̀ yín ọkọ yín oníwà Many of wíwọ́ us, àbí bẹ́ẹ̀ our kọ́ husbands, Tó are jẹ́lẹ̀. perverse, very demonic, devilish. ìwọ ló dẹ̀ máa tú ayé ẹ̀ ṣe And you are the one to reform him. ìbéèlú sọ bẹ́ẹ̀ It's the Bible that said it. àárín fámìlì oníwà Even àbí bẹ́ẹ̀ kọ́ in the midst of your láàárín àwọn family, eléwu ènìyàn láàárín àwọn ìka ènìyàn kí ni mo in pè the midst of wicked people. torí ọ̀rọ̀ fámìlì The a issue máa of kó the oyin jọ family, ó lè sá fún wọn. You can't run away from them. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbà kó òun ẹbí wa báyìí àbí mo kúrò ṣé mo parọ́ ọ̀pọ̀lọpọ̀ èrè láti gbé kó òun lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ní fámìlì wa káàkiri tó yẹ tán jókòó tí ta ti sọ dá fún tí a bá gbé bíbélì já àwọn ló máa borí wa àwa máa ṣe bí wọ́n ṣe ń. Then they will overcome us. But we are the ones nínú kan to gbà inform tiẹ̀ them. tàbí kó o gbà tiwọn. Maybe wọn á gbé wa kalẹ̀ pé tiwa jẹ́jẹ́ a máa apart. díẹ̀díẹ̀ kì í ṣe ẹ̀ẹ̀kan gbùú díẹ̀díẹ̀ lẹ́ẹ̀ máa ju sáàrin wọn. Suddenly, Àròrà máa wọlé. but it has to be A bit máa by ràn. bit. It will A máa be ràn. entering A and máa it will ràn. be spreading and spreading. Ire yóò tinú ayé yín jáde. If good will ẹ ò lè emanate sá from fún your wọn life. inú àárín wọn lẹ́wà o àárín Right àwọn there ẹ̀ka midst. ènìyàn. In the your midst extended of the family wicked your nuclear family people, láàárín àwọn alábàáṣiṣẹ́pọ̀. among your co-workers, ok ẹ wo gbogbo ilé iṣẹ́ báyìí níṣẹ́ ló ṣèlú dé yìí. if you look Olóṣèlú at many dé. companies, many places Jésù of ràn wá work, lọ́wọ́. make Jesus abẹ́rẹ́ máa help mọ us. kírísítẹ́nì mọ̀ báyìí nígbà tó ṣèlú dé ń jọ sí. abẹ́rẹ́ wọn ṣe ń pín owó
àbá ń gbowó During the political era, Àbáwọn èèyàn see how gbowó. they were sharing money. àbáwọn èèyàn It's gbowó somehow difficult to even know Christians gbogbo àmọ́ ẹ̀kọ́ among wọn gbowó them. dìbò We all know that they ṣé were gbogbo àwọn tó voting for gbowó yẹn money. ni ò ká Those that bíbélì accepted money, didn't they read Ẹ dá mi Bible? lóhùn. èèó Didn't they read Kódà. the Bible? ní àdúgbò mi lẹ́kìtì In muslim Ekiti? pọ̀ tó ní ṣọ́ọ̀ṣì muslim tó wà lẹ́kìtì kéré gan The Muslims Oníṣọ́ọ̀ṣì there ló were pọ̀ jù, very wọ́n dẹ̀ they are gbó. poor. But the Wọ́n yàn Christians, jẹ́- the so-called Christians received money. They accepted money from these politicians. àárín wọn la wà o. We are in their ṣùgbọ́n ẹ rí i midst. pé gbogbo ẹ ṣe rí i nínú nàìjíríà lónìí But in Nigeria there is a today, remnant by the will of God. wọn ò ju wọ́n kékeré jẹ́ o nípa ìfẹ́ Ọlọ́run. Wọ́n ju They are kékeré o. very small. wọn Very ò ju small. kékeré o. àwọn yẹn á máa tàn They are very few. ṣé wàá wà lára wọn Will you be among them? mo ní ṣé wàá wà lára wọn. Will you be among them? nínú ìjọ In the ee church. gbogbo ìjọ ti bàjẹ́ gbogbo ìjọ Oh, the bàjẹ́ entire church èèyàn ló has ṣe kéne corrupted. It's only gbogbo ìjọ human being bàjẹ́ èèyàn ló that bàjẹ́ is corrupt. ṣọ́ọ̀ṣì burúkú ní ẹ̀rọ ló ń pa That church is not lọ́ọ̀bẹ̀. good. It's evil. Àwọn èèyàn ló ṣe kéne o. It is the church. It is the people there wọ́n ló máa sọ that pé are bad. èmi ò ní bàjẹ́ pẹ̀lú But ayé. you must determine that I will not. níṣẹ́jú méjì be gbàgbọ́ olúwa corrupt. má jẹ́ kí n bàjẹ́ pẹ̀lú ayé. May I not rot with the word. Father, help me. Don't let me be corrupt with the word. Not be corrupt with the word. Heavenly King of Glory, help me in the name of Jesus. Lord God of heaven, help me in the name of Jesus. ní orúkọ jésù kristi olúwa wa ní In agbára. Jesus' name, our Lord. yẹn dápàpà jẹ́ kí n fọwọ́ kan olóṣèlú díẹ̀ ẹ rí i pé That will make me to touch the body. tí ẹ bá tẹ̀ wo ìtàn ìjọ ẹ If rí you bí look at ìrere the ṣe history of the influence politics ayé kódà there was a time tó jẹ́ pé kò sí There was a ìyàtọ̀ time- láàrin ìjọ There was no difference Àtòṣèlú. between the church and politics. tó yẹ pé àwọn olóṣèlú ló ń darí ìlú. That the politicians were Ló fi jẹ́ pé títí dominating. dọ̀la Uh, Vatican is a wọ́n ní embassy wọ́n ní gbogbo nǹkan fúnra wọn They have ìjọba ni many wọ́n things, fúnra wọn. and they are church on their own. kí ló dé ń ṣẹlẹ̀ ni pé What nínú happened ètò is- òṣèlú In the political life of the Catholic world, yẹn ti, nínú ètò òṣèlú ìrere program ti of sọ influence politics. ayé máa sọ àwọn kan the pé àdá gospel òwò ẹrú dúró that slavery was ìrere not, ni o it was Kí ni mo through pè é? the gospel. Through Kí ni the mo pè é? gospel. pé ká má kóra ni lẹ́rú mọ́ ìrere That ni there should be no slavery again. This was done through this the racial gospel. discrimination tó gba Amẹ́ríkà kankankan tó yìnbó àti gbogbo Ẹlẹ́yàmẹ̀yà. ìṣe ìrere ni o ẹ rí i pé recently It's through the gospel. ta ló mọ̀ ẹ́ pé black lè ṣe president láyé Whoever knows that the black but can a become black man president, has become the president of America it's no news it's no longer news. kò kì í ṣèròyìn mọ́ kì í ṣe news pé dúdú ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. ṣùgbọ́n díẹ̀díẹ̀ But little by ìrere rọra little, the gospel is penetrating. kódà àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé There are some nations, parliament á resolve tẹ́ bá wo lọ́dọ̀ wọn yẹn particularly in Canada most especially in Canada, wọ́n ní àwọn ọjọ́ ìjọsìn báyìí they jẹ́ have pé ọjọ́ ọpẹ́ days of kí ni mo pè worship, days of thanksgiving. ó ti pẹ́ ìgbà tó bẹ̀rẹ̀ It's ti been pẹ́ quite a long- it has started a long time àwọn ago. parliament ló resolve It was the parliament that a gbọ́dọ̀ fi ògo fọ́lọ́run resolved nìkan. that we should glorify God so alone. wọ́n ní ní US wọ́n ní They ní have it Canada in US, Thanksgiving in Day Canada, Thanksgiving Day. gbàyè gbọ́ wọ́n ẹ̀ lọ bí iṣẹ́ o They do not even go to work that time. Kí mo ní wọ́n ń That ṣe? day. That day they pé kó don't ní go to kálukú work. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. All of them will be thanking God. so nínú ètò òṣèlú The gbogbo political àwọn life, nǹkan tó dáa nínú ètò òṣèlú everything that the is justice good, system ìrere ló gbé ló wọbẹ̀ tó túṣe it's the gospel that reformed it. educational system ìrere Like ló to the wọbẹ̀ core, the gospel Kódà, entered. education jẹ́ ẹ̀kan lára àwọn tí ìrere gbèrò látẹlẹ̀ is tí o bá one sí education of the ìgbàgbọ́ lè má ra ìdébi tó yẹ kó dé títí it's one níbi of the ètò ọrọ̀ issues ajé that the gospel ìrere established. rọra ń wọnú Even ayé in the economy of the world,
The gospel ìgbàgbọ́ tí àwa has kìrìsìtẹ́nì ní penetrated. nípa Nàìjíríà nìyẹn pé That is irúgbìn tọ̀run yìí belief yóò we dìde have ńlá. that this thing will become ìwúkàrà big, kéwìn yìí that this yóò little kárí ayé ní living Nàìjíríà lágbára Ọlọ́run. will so a ò sọ̀rọ̀ ìtinú o. enter. We are ìjọ not nìkan ni mo rí lost. gẹ́gẹ́ bí ìṣòro. That's what I ìjọ see nìkan ni as ìṣòro Ọlọ́run ní Nàìjíríà. the only problem àwa ló gbọ́dọ̀ jẹ́ of ìmọ́lẹ̀. God is the church. àwa ló gbọ́dọ̀ We're supposed ṣe to be ojúṣe the wa. light. We tí a bá ṣe should do- ojúṣe wa ìrere ló máa we borí. should we should kí mo ló máa work borí. and be kí mo ló responsible. máa borí. Definitely the gospel Ẹ̀mọ́ yóò sì ràn wá will lọ́wọ́. comprehend Finally, and overcome. socially ìgbé ayé àwùjọ tí ò bá sí ìrere àmọ́ bá ṣe ń bára wa gbé. It's not because of Paul ní the gospel. We don't ìjọba know how Ọlọ́run to kì í ṣe socialize. jíjẹ The gospel, kì í ṣe the mímu, kingdom of God is not bí by kò ṣe eating and òdodo drinking, but àti àlàáfíà nínú kéni o. and peace in Òdodo, the Holy Spirit. ayọ̀, Truthfulness, àlàáfíà nínú kéni joy, o. and peace in the Holy Spirit. aláyọ̀ ló lè káyọ̀ ràn yàn. It is those that are happy ẹni tí ò that can make other people gbogbo yín bá happy. ń yọ̀ báyìí You are happy now. tí mo bá You are fa rejoicing. ojúrò dé lọ́dọ̀ yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ̀ yẹn All- kí lẹ máa ṣe. But mo lè if I jẹ́ have kí mi to paná ayọ̀ cry, inú ìdílé I pẹ̀lú may quench that ẹyọ spirit ẹnìkan of happiness. lára rẹ̀ kan ó lè ba ayọ̀ ilé jẹ́. One person who ẹyọ ẹnìkan aláyọ̀ ó lè is káyọ̀ ràn our gbogbo among ìdílé. us can ṣé mo parọ́? destroy the happiness Ọlọ́run of the rán entire Ọlọ́run rán people. wa God kí has ẹ sent kí us ẹ kó ayọ̀ wọlé. that you bring joy aláyọ̀ ni wá kí ni wá. into the church because we are nǹkan joyful méjì people. náà lọ́lọ́run gbé fún wa. God gave us two Ọlọ́run great things. ó gbọ́dọ̀ gbẹ́rin ràn mẹ́ta ni wọ́n. ayọ̀, That is joy, àlàáfíà, peace, òdodo. and truthfulness. kí ni mo pè é? Righteousness. Truthfulness or righteousness. Romans chapter 14 chapter Romans verse 17. chapter 14. tí a gbọ́dọ̀ gbéràn ó gbọ́dọ̀ ràn Which ó must gbọ́dọ̀ be ràn. revealed. Must be revealed. ibi tí ẹ bá ti rí must tán know. kárí sọ tán ṣe ìbànújẹ́ Where people ẹ káyọ̀ are wọbẹ̀ being sorrowful. ẹ káyọ̀ wọbẹ̀. Bring joy into it. àwọn kan ń sọ̀rọ̀ òbí sí o ṣẹ́wọ̀n Some tó kú bá kú báyìí àwa I say something onígbàgbọ́ contrary. kí la máa ń kó wọlé òkú kí la máa ń kó wọlé òkú ayọ̀ ní What do we bring into that? Ayọ̀ Is ni. it not joy? It's joy. ayọ̀ ní It's joy. ibi tẹ́mi bàbá ti takura díẹ̀ nìyẹn That's where we bàbá tó ń sọ pé ká máa ká sọkún ká máa that we should be mi ò crying. gbà mi ò gbà mi ò gbà. I do not Yorùbá. accept that. I do not accept that. kódà mo ti sọ lójú yín rí I bàbá said it ṣe kan tó before. jẹ́ pé mi ò lè gbàgbé títí màá fi kú That torí kọ̀líìgì mi náà ọmọbìnrin tó kú yẹn the man Ògbómọ̀ṣọ́ láti lọ sìnkú yẹn òkú yẹn preached. ká mi lára kódà ọ̀rọ̀ tí mo ń sọ yìí was at the burial wọ́n of láti torí mo fẹ́ràn woman. ọmọbìnrin yẹn wọ́n I láti já like ìjàkadì that kí tó woman. má máa I have lálàrí to- ìgbà tí mo bá ń lálàrí mo wá to yí èdè fight padà so that I kò will sí ìrẹ́pọ̀ láàrin òkú àti àlàyé see her in my dream. There is no relation between the kí dead tó jà and kó sí tó kẹ́ mi ẹ̀ what are you looking kí ló wá kí ni wọ́n then yọ what lójú àlá do you want? Mi ẹ̀ in my oṣù rẹ̀ dream? náà. We are o not ti kú o friends. ti lọ náà You've already gone. mo fẹ́ràn ẹ̀ ló dẹ̀ fà. It's because Mo ní mo I ṣe. like her. I like her. nígbà tá a débi òkú yẹn On getting to gbogbo àwọn the staff school mi ló burial, ti kókó sojú tó ní kálukú tí wọ́n ti prepare fún ẹkún they were already Mo ní wọ́n ṣe. prepared to weep. nígbà tí bàbá gbé ẹ̀kọ́ But jáde when this man èmi mò ń preached, rìn kiri bàbá yẹn rìn kiri ọwọ́ bàbá nìkan ló lè mú the man bàbá will stand ó ní ní ti at ikú the place. ó ní ní ti ikú Pertaining to death, kò sẹ́yìn tó mọ ohun tó máa pa òun no man, no Kò sẹ́ni mọ person bí téèyàn knows ti máa what kú. will kill him. ó já àsọ bẹ́ẹ̀ yẹn He said it like bẹ́ẹ̀ ló that. ti ọwọ́ bọ̀ Then he started. ló sọ̀rọ̀ àjíǹde He talked about resurrection. abẹ́rẹ́ ti gún mi níbi tí mo jókòó sí I Mo ti gbé was Bíbélì, dead. mo I ti was mí- tied up mo mí where rẹ́rìn. I was. àlùfáà ṣọ́ọ̀ṣì kan laughing. ní ọ̀rẹ́ mi pásọ nígbà yẹn ní My friend, Pastor Daniel said, torí àjọ wà bẹ́ẹ̀ kọ́ lígìrì wa we were colleagues. àmì ṣàlùbásà sẹ́kọ̀ọ́ bàbá. Then we were jeering him up. Nobody wept. Kò sẹ́ni tó sọkún, She ẹnikẹ́ni ò was just sọkún. 35 years. Ah. Ọmọ ọdún She was 35 márùndínlógójì years. ni. Ó fi ọmọ mẹ́fà sílẹ̀. Ó Go parí back to his degree. children. Ó parí degree kò tí ì gba He certificate. finished her degree
and she was there to collect her results. 4 girls, 2 boys. He had 4 girls and 2 boys. Ọkùnrin ni wọ́n 6 dẹ̀ ń wá tí wọ́n children. fi ní mẹ́fà yẹn. Ojú oníkálukú korò. We were all sorry. By the time tí wọ́n ń gbé opó sí báyìí, When bẹ́ẹ̀ ni that ọkọ ẹ̀ ń was gallop lọ lẹ́yìn opó sí báyìí. Our husband Tó ń was rẹ́rìn sínú ẹ̀ dùn. Ẹ̀kọ́ rejoicing because of ẹ̀kọ́ yẹn káyọ̀ the wọlé. sermon here. Because that teaching Ẹ̀káyọ̀ brought wọlé. joy. Take joy. Ẹ Bring káyọ̀ joy wọlé. in. Bring joy in. Ayọ̀ lẹ̀mẹ́mẹ́ máa ń ṣe ayọ̀ níjọba Ọlọ́run kí ni mo pé ayọ̀ káyọ̀ wọlé ọba tí ẹni tó kárí The sọ gospel is pálẹ̀ joy. rí If múnú you see ẹ̀dùn anyone who is sorrowful, Ọba make tí him or her múnú ẹ̀dùn. happy. Make him or her happy. àlàáfíà shalom Peace. ọmọ àlàáfíà ọmọ kẹ́ni ọ You are children kí ni of Jésù pè wá Jesus called us children of lẹ́nu ilé peace. kẹtẹ́ bá ti kanlẹ̀kùn kí ló máa As wọnú ilé mi you tẹ́ bá know- wọ̀ yẹn Adore peace will táwọn bá gbà enter. yín láàyè If you tẹ́ bá are ń jáde not kí given làlàáfíà a yín á chance, ṣe then what will happen? Gbàlàáfíà Your wọlé. peace will follow you. ìjọba Bring ti joy gbogbo ẹ̀mí rí in. tọ́hún ìkíra tọ́hún ṣe kálàáfíà wọ bẹ̀ Bring in joy. kí mo ní kó ṣe Bring in joy. tó ń pè wá nìyẹn. That's what we are called for. ìrere nìkan ló lè ṣe yẹn nínú It's only the gospel that can do that in the you are world. commissioned to do that you are commissioned to do that òdodo Jésù yẹn The righteousness tó of ti gbé wọ̀ wá Jesus yẹn that He put àwa on máa us fara hàn nínú will wọn. now be revealed in us. àwọn ìwà The tó tẹnu ẹ̀mí attitudes mímọ́ jáde that ẹ emanate jẹ́ kí n lo èdè kan from the mo máa Holy mo fẹ́ parí Spirit. ẹ̀kọ́ ká gbàdúrà ká máa lọ lé nígbà tó sọ wípé àwọn èso ẹ̀mí ni That the àlàáfíà Fruit of Ay- the Spirit òfin is kan ò joy, lòdì sí. peace. No law is ẹ má against. gbàgbé ibi tó ẹjọ́ tẹ́kọ̀ọ́ yẹn bá mi ò ní Peace. gbàgbé láéláé I will òfin not kan ò lòdì sí forget èyí the day I òfin kan ò lòdì sí ayọ̀ No ohun tó law bá is ti ní against kó o má joy yọ̀ ó bá and Ọlọ́run peace. jà Anyone, tó anything bá that ti ní does not want ká you má to jọba be ta ló bá jà joyful is at variance òfin kan ò with lòdì God. sí ayọ̀ No níbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta law èèwò is against joy. èèwò No law òfin kan ò lòdì sí àlàáfíà No law is against òfin peace. kan ò lòdì sí ìfẹ́. No law is tó against bá wá ń gbé love. ìfẹ́ jáde So when lẹ́nìkan you bá wà are pé ó fẹ́ kó bá ọ Ọlọ́run ló bá jà love, that person is at tó ń bá fẹ́ ká àlàáfíà wà láàrin àwọn If kan you want tí ogun kan bá dìde lé ọ lórí to ta ló bá rule jà in Ọlọ́run ló bá some jà people, and if anyone is Ogun yẹn ò lè against borí rẹ. agreement with God, kí mo ló sọ kí mo ní kò lè dé that battle can never nígbà ìjọ tẹ́kọ̀ọ́ overcome yẹn you. bá mi orin ni mo fi kọ láti ojú oorun I was láti stirred inú up. àdúrà I tí mo ti ń sang jọ́sìn. right from Mo ní my kò sleep. sẹ́ni tó ń bá ayọ̀ ṣọ̀tá That no one tí o ti gbọ́ rí is kò sí ẹni tó ń bá ayọ̀ ṣọ̀tá against our joy. kò sólúwa ẹ̀ There's no one. bẹ́ẹ̀ni kàn á bá ayọ̀ ṣọ̀tá kò That sólúwa ẹ̀ somebody sọ bẹ́ẹ̀ aláyọ̀ will ni be at variance with joy. No one. kí ni ọ̀yàn ọmọ I'm a Ọlọ́run joyful person. ọmọ I'm a person àlàáfíà of joy. I'm a person of so peace. nǹkan tá a ní ká lọ ṣe inú ayé This is what we are told to ìrírí go àwọn to kan the máa world ṣe to lọ do. And it is the gospel that will be doing that. We continue doing it. a máa ṣe lọ. Nínú gbogbo ìjọba tó ń jọba nípínlẹ̀ Ọ̀ṣun In all one of the greatest things governorship we kókó have tí mo fẹ́ in sọ yìí Osun, in Osun State. mo respect Oyinlọlá fún kókó ìdọ̀la I ìbá respect àtọ́jọ́ Oyinlọlá for PDP this. kójọ́ yìí GDC Even if ìbá àtọ́jọ́ yìí ẹgbẹ́ arúlẹ̀ no matter the political Torí jíjẹ. party he might kí ni mo join, pè é. it's just because of food. ẹ wo ìjà Mọdákẹ́kẹ́ àtẹfẹ̀ Look at what happened during ta ló Ọlọ́run lò láti the yanjú battle of rẹ̀ Modakeke and Ife. wọ́n ṣètì It was difficult ó to fi dọ̀bálẹ̀ settle. yanjú rẹ̀ But he prostrated in order to settle it. ó dẹ̀ yanjú dòní And it was settled till kí mo ló ṣe today. ẹ̀yìn ọmọ Ọlọ́run It was settled till today. wọ́n ṣètì It was difficult to mo settle. respect ẹ̀ dọ̀la And for that, I respect him. àwọn jẹ́ kọ́lọ́run lù ọ́ bẹ́ẹ̀ nù lé Let God use you like that in Jẹ́ your k'Ọlọ́run lù ọ́ family. bẹ́ẹ̀. Let God use you N like tó that wà in your fún home. nìyẹn. This is what It will be on you are record. for. Ó máa wà ní àkọọ́lẹ̀. àwọn ọ̀run kan ò lè gbàgbé ẹ̀ Even the heavens will torí never ọ̀gọ̀rọ̀ forget ìbá it. ti kú dànù. Because many people would have died. ta ni ọkọ sọ pé mo dákẹ́ ni ọ nígboro fẹ̀. Who are you to claim that you are from Modakeke? wọ́n ti sá wọ́n ti wọgbó tán. All of them have run away.
ọmọ àlàáfíà sọ bẹ́ẹ̀. Children of peace. mi ò lè gbàgbé. I can never forget. nǹkan tọ́lọ́run ní ká that. wá ṣe la. This is what God has commissioned us to sọ fẹ́ do. lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So we want to go and thank God. ìwúkàrà kéwòn yìí. Just a à ń little gbogbo living. so ó gbé mi kalẹ̀ Just a kí n tú little. ilé ṣe kí n You tú ayé have ṣe. set me up to Jẹ́ ká lọ reform dúpẹ́ the lọ́wọ́ Ọlọ́run world, alààyè. to reform my family. Let's Ọmọ go àlàáfíà and ni give mí, thanks aláyọ̀ ni to mí. God. I'm a joyful person, a person of joy, a child of peace.